a total and complete gospel. Baba dupe lowo en tori pe ni ijo ye irere to pe to kun rere le fi fun wa. You are not a God of deception. You revealed unto us your total and complete mind. In that, because even when there are blessings, you have made us to also understood that there are cross for us to bear. And the purpose of bearing this cross is so that eventually we wear a crown. Lord, we pray and we ask that you will help every one of us to address our minds to the challenges of cross to bear in Jesus' name. Baba gbadura pe en eni kokan wa lowo lati ni ero toto lati pese okan wa sile lati gbe agbelebu wa loruko Jesu. And even though there may be a cross for us to carry, you are also making us to understand there is grace that is available. Both le je gbe agbelebu wa fun wa lati gbe e je ko ye o wi pe ore ofe nbe ta fi gbe agbelebu na. We are asking and praying that we help every one of us that will not be fickle minded, but that we will all be courageous soldiers of the cross, bearing our cross, so eventually we can wear the crown in Jesus' name. Baba gbadura pe ona onigbagbo gbogbo ti nbe ni lowo ani je en to ni are ninu okan a o ni igoya lati gbe agbelebu yen lati le gbade nikeyin loruko Jesu. As we go into your word now, ba se lo sinu oro yin bayi, we ask that the inspiration of the Almighty God will give every one of us total and complete understanding of the truth. Agbadura yi pe imisi Olorun Olodumare yo fun wa ni oye pipe lori otito oro na loruko Jesu. Thank you Lord for the answer. Oluwa dupe lowo yin fun idansa adura. In Jesus name we pray. Ni oruko Jesu la gbadura. Amen. Amen. We can be seated. Eje ka joko. In the message before us, we are considering following Christ and bearing the cross. In Galatians chapter 6, I read in verse 14. Galatians chapter 6, reading there in verse 14. But God forbid that I should glory, save, that is, except in the cross of our Lord Jesus Christ, by whom the world is crucified unto me, and I unto the world. Ṣùgbọ́n kí a má ṣe rí pé èmi ń ṣògo bí kò ṣe nínú àgbélébu Jésù Kristo Olúwa wa. Nipasẹ ẹni ti a kan aye ma agbelebu fun mi ati emi fun aye. One of the dominant themes in the Christian hymnology is on the subject of the cross. Ara awon eko gbogi ninu oro Olorun o ni oro lori gbigbe agbelebu. No, I mean Christian hymnology, that is studies on great gospel hymn centers on the cross. Ekan lara awon orin kiko o so fun aba yi pe o da lori oro nipa agbelebu. When you look at, you know, the hymns that we sing in the Christian church, baba wo awon orin rere ta nko nu ijo, one of the major themes of the Christian songs is on the subject of the cross. Ikan lara awon akori orin ta ma nko ye o da lori agbelebu. And when you look at the programs for which you know has brought all of us together, be ba wa wo eto to ko wa papo ni igbagbo ta wa yi, the Easter retreat, o na ni igbagbo ajinde, talking about this resurrection of our Lord Jesus Christ, an soro nipa ajinde Oluwa wa Jesu Kristi. We couldn't be celebrating resurrection if there has not been death by crucifixion on the cross. A ko le ma se ajojo nipa ajinde bi o ba si iku nipa se agbelebu. The cross led to the resurrection of the need for resurrection of our Lord and Savior. Agbelebo on lo siwaju ajinde Jesu. And when you look at the hymns that dominate the program, you know, of this Easter retreat in particular, be ba won awon ni ajumoko eyi to wopo ninu ipade ajinde yi, you will discover that more than 60% of the songs we are singing, the hymns, you know, we are singing in this program, centers
on the cross. O di pe yi to po julo ninu awon oni ta npo ninu ipago ajinde ye o ni se pelu agbelebo. Bring out your program outline. Mu iwe to re jade bayi na. And let's turn to, you know, him page. E ja wo awon oju ewe ta ko awon oni yen si. You see the first song that we normally, you know, be our first song in any program we are holding. That's like our church, you know, our church hymn. Wo ba wo ni akoko yen ohun lo ma nsiwaju ni gogo iwe eto wa ninu ijo ye o je oni deeper life. It's like our own, you know, church anthem, if you like. Oh no, ni oni akomona wa ninu ijo ye. That one is a constant, it's a constant for our programs. Eyi ma nwa ninu eto wa gogo. But then after that one, pick the next song. Wa wo ni ajumo kokeji. You will see it centers on the cross. O soro nipa agbelebo. When I survey the wondrous cross. Nigba ti mo ri agbelebo. Then look at the next song. Wo ni to tun tele. He says, that's the one we just sung now. He says, the way of the cross leads home. O lele ta ase ko ton. Oni ona agbelebo lo lo si ile. Then look at the next one again. Wo oni to tun kan. He's talking about the cross. O so ni bi agbelebo. At the cross. Ni bi agbelebo. Look at the, you know, the chorus. E wa wo oni egbe re. At the cross, at the cross, we are first saw the light. Ni bi agbelebo ni mo ko ri imole. And the burden of my heart rolled away. Ni bi ele ru okan mi si fo lo. It was there by faith I received my sight. Ni bi nipa igbagbo mo riran. And now I am happy all the day. Nisisiyi mo wa ni alaafia titi. So you keep on looking at that, you will see that, you know, the songs on the cross dominates even this Easter retreat. Be a se won awon orin na ni oloko ojo kan o ri pe orin nipa agbelebo ohun lo wopo ju. And when you pick any gospel hymns, mo ba to mu iwe orin miran to je tin rere, you will see a large number of you know, songs that you know are centered on the cross. Opolopo orin na awon iwe orin na la se lojo nipa agbelebo. What is that telling us? Ki lele yin so fun nikankan wa. Is making us to understand that the cross is central to the Christian life. Won je ki oye ko ye wa bayi pe agbelebo je arin gbogbo igbese aye Christiani. That the cross is at the center of even the gospel message. Wi pe agbelebo lo be ni arin gbogbo iwaasu irere. The question is, what is the meaning of the cross? Igbere na re kini tumo agbelebo. A cross in the scripture has more than one meaning. Baba wonu bibeli agbelebo o ni itumo to ju eyo kan lo. I saw you at least 3 minutes now. Won fi itumo meta oto to on wa bayi. In Matthew gospel chapter 27. Ni rere Matthew ori 37. I read in verse 32. Won ka se ekeji o le ni 30. Matthew 27. Matthew ori 37. Reading in verse 32. Won ka se ekeji le ni 30. Please open your Bible so you can have the assurance. Shibueli ti e na ko le ni dan loju re. And as they came out, they found a man of Cyrene, Simon by name. Him they compelled to bear his cross. Bi won si tin jade, won ri okuni kan ra Cyrene tin je Simoni. Oun ni won fi agbara mu lati ru agbelebu re. Philippians chapter 2. Philippi ori keji. I read in verse 8. Won ka ese kejo. Philippians 2 verse 8. Philippi ori keji ese kejo. And being found in fashion as a man, he humbled himself and became obedient unto death, even the death of the cross. Nigba ti a si ri ni ri eniyan o ri ara re sile. O ti teri ba titi re oju iku ani iku ori agbelebo. From these two references, lati bi kika meji yi, the cross is shown to us as a wooden contraption designed for the execution of criminals. A fi agbelebo han wa gege bi igi to tobi ti agbe lati fi se idajo awon odaran. No, I mean a wooden, you know, two wooden two woods that are contracepted, that is placed on each other. An so nipa igi meji ototo ana ikoro agbe kan ni ibo. But
this could not be the cross in which Apostle Paul glorified in. Ẹ jẹ́ kó wáyé wa, eléyìí kọ́ ni àgbélébó tí Paul sọ pé òun ṣògo nínú rẹ̀. As we read in Galatians chapter 6 verse 14. Yẹ bá ti kálẹ̀ kan ní Galatians orí kẹfà ẹsẹ̀ kẹnìlá. This couldn't have been the kind of cross. It's not on a wooden contraception that Paul said he glorified in. Yìí ṣe àgbélébó igi kan tó wà lóòrò tá a fi òmíràn dábù rẹ̀ ni Paul sọ pé òun ṣògo nínú rẹ̀. Wàyí alive today. Ká ló wà láyè lónìí ni. Paul would have shrunk with horror from the idea of boasting in a mere piece of wood. Ìjọjọ́mọ̀ wípé tẹ̀rù-tẹ̀rù ni Paul yóò fi sọ̀rọ̀ wípé kìí ṣe pé òun ṣògo nínú igi lásán-làsán. He would have denounced the Roman Catholic adoration of the crucifix. Ìjọjọ́mọ̀ wípé òun yóò ìbá ti ṣe ìwàsí àwọn ará Roman Catholic tó jẹ́ pé wọ́n máa ń gbé ìgbélébù kọ́run tiwọn ni. He would laugh, denounce the idea of wearing crucifix and as being profane and being blasphemous and being idolatrous. Òun pàápàá yóò jẹ́ ká mọ̀ wípé ká máa gbé àgbélébù kọ́run ó jẹ́ nǹkan ìbàjẹ́, nǹkan ìríra, nǹkan tí Ọlọ́run ò tẹ̀ fẹ́. They will have denounced the idea of putting one wooden contraception in the church and going there and be bowing down to that wooden contraception. Paul tó bá wà láyé nísinsìnyí yóò jẹ́ ká mọ̀ wípé ó lòdì láti gbé igi àgbélébù sínú ìjọ ká lọ máa wólẹ̀ ká lọ máa kúnlẹ̀ ń bẹ̀. We may even make some are even fashioning it in the form of a golden piece of material now that they put on as a crucifix. Paul was not saying he was glorifying in a metallic cross. A rí àwọn mìíràn lóde òní ìdẹ tàbí wúrà ni wọ́n fi ṣe àgbélébù náà wọ́n gbé kọ́ọ̀nù wọn. Paul ò sọ pé òun ṣògo nínú àgbélébù bẹ́ẹ̀. So we have seen one meaning of the cross. A ti rí ìtumọ̀ kan nípa àgbélébù. Let's see another meaning. Ẹ ká wo ìtumọ̀ mìíràn. In 1 Corinthians chapter 1. Ní Kọ́ríntì kìíní orí kìíní. I read in verse 18. Ń ka ẹsẹ̀ kejìdínlógún. 1 Corinthians chapter 1. Kọ́ríntì kìíní orí kìíní. Reading there in verse 18. A ó ka ẹsẹ̀ kejìdínlógún. For the preaching of the cross is to them that perish foolishness, but unto us which are saved it is the power of God. Nítorí pé wèrè ni ọ̀rọ̀ àgbélébù sí àwọn tí ó ń ṣègbé ṣùgbọ́n sí àwa tí à ń gbà àlá agbára Ọlọ́run ni. Here the cross means the doctrines of Christ's atonement by his death for sinners upon the tree. Níbí báyìí àgbélébù ó túmọ̀ sí ẹ̀kọ́ nípa ètùtù Kristi nípa ikú rẹ̀ lórí igi àgbélébù. In our church the cross here stands for the 22 cardinal doctrines that we normally teach in our programs. Nínú ìjọ wa àgbélébù tá a kà ní bíbàyè ó túmọ̀ sí àwọn ẹ̀kọ́ méjìlélógún gbòógì tá a máa ń kọ́ nínú ìjọ yìí. Here from this 1 Corinthians chapter 1 verse 18 the cross stands for Christ crucified. Bó bá wo ẹsẹ̀ kejìlélógún tá a kà yìí àgbélébù ó túmọ̀ sí Kristi tá a kàn mọ́gi. It stands for the only savior, the complete and perfect sacrifice for sin who gave up his own body to be crucified as a substitute for guilty man. Ó tọ́ka sí Jésù Kristi olùgbàlà kan ṣoṣo tó yọ̀ǹda ara rẹ̀ láti kú fún wa, láti jìyà fún wa, láti jẹ́ arọ́pò fún wa, fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ wa. But in the context of the message that we are preaching. Bẹ́ẹ̀ bá wá wo ohun ìtumọ̀ ìwàásù tá à ń wà gangan. That is not even the area of our focus. Ibi tá a sọ yìí kọ́ la ń fojú sùn sìn. I give you the third definition of the cross. Mo fẹ́ sọ ìtumọ̀ kẹta nípa ti àgbélébù. Matthew Gospel chapter 16. Matthew orí kẹrìndínlógún. I read there in verse 24. N ó ka ẹsẹ̀ kẹrìndínlógún bẹ́ẹ̀. Matthew Gospel chapter 16. Ìrere Matthew orí kẹrìndínlógún. Reading verse 24. Ẹsẹ̀ ìkẹrin ó lé ní ogún. Then said Jesus unto his disciples, understand that, unto his disciples, not unto congregation, not unto the world, not unto just a religious gathering of people. No, then said Jesus unto his disciples, if any man will come after me, let him deny himself and take up his cross and follow me. Nígbà náà ni Jésù wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn Jésù ń bá sọ̀rọ̀ níhìn-ín-yé kìí ṣe gbogbo àwùjọ, kìí ṣe àwọn ará ayé, kìí ṣe àwọn ẹlẹ́sìn jẹ̀sìn. Nígbà náà ni Jésù wí fún àwọn ẹ̀yìn rẹ̀ pé bí ẹnìkan bá fẹ́ láti tọ̀ mí lẹ́yìn kí ó ṣe ara rẹ̀ kí ó sì gbé àgbélébù rẹ̀ kí ó máa tọ̀ mí lẹ́yìn. Here the cross is presented to us as an emblem of suffering, afflictions,
trials and humiliation that Christians oftentimes have to go through if they will follow Christ faithfully. Níbi tí a kà yé, a rí àwòrán àgbélébò gẹ́gẹ́ bí ohun tó ń tọ́ka sí ìjìyà, ìpọ́njú, ìyíriwo àti ìrẹnisílẹ̀ tó jẹ́ pé àwọn tó fẹ́ tẹ̀lé Kristi ló ń yọ ojú lọ́wọ́, wọn ò ní ṣe aláìmá ní ìrírí rẹ̀. This is by far the widest sense in which the word cross is used in the Bible. Ilé tí a kà ń bí gan-an. O ni ọ̀nà tó gbòòrò tá fi lo àgbélébò nínú ìwé mímọ́. And this is the cross that Paul would said he would glory in. Eléyìí gan ni àgbélébò Paul ń sọ wípé òun mọ ṣògo nínú rẹ̀. This is the cross Christ commands all his disciples to bear daily. Eléyìí ni àgbélébò tí Kristi pàṣẹ fún gbogbo ọmọ ẹ̀yìn rẹ̀ pé ká máa gbé àgbélébò alójoojúmọ́. Brothers and sisters, ẹ̀yin arálókùnrin lóbìnrin, friends and invitees, ẹ̀yin ọ̀rẹ́ àtàwọn tá a pè wá. I stand here this morning to tell you that Christianity is not all of bread and butter. Mo dúró ń bí báyìí pẹ̀lú àṣẹ Ọlọ́run láti sọ fún wa pé ìgbàgbọ́ ó ju mòdòmọ́dò lọ, ká jẹ́ ká mọ jù bẹ́ẹ̀. Christianity is not all of prosperity and all of healing and all of miracles and all of signs and wonders. Ìgbàgbọ́ ó kọjá ìwòsàn, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, tàbí pé kẹ́yìn ní àsìkò ìbùsọ̀bùsàn ó jù bẹ́ẹ̀ lọ. There are rich people in hell fires, I'm talking now. A ní àwọn ọlọ́dọ̀ bùṣọ́bùṣọ́ máa ń bẹ lọ́rùn àpáàdì bá ṣe ń wàásù yìí. There are people who have attended retreats, who have attended crusades, and have received supernatural healing, miracle, signs and wonder. Right now, they are suffering and languishing in hell, as I'm talking to you now. A rí àwọn kan tó ti wá sí ìpàgọ́ lọ́pọ̀ ìgbà bí eléyìí. Tọ́ ti gba iṣẹ́ àmì iṣẹ́ ìyanu, tọ́ ti gba ìfọwọ́tọ́ Ọlọ́run, síbẹ̀síbẹ̀ wọ́n wà lọ́rùn àpáàdì bá ṣe ń sọ yìí. There are people whose Christianity is only based on the goody goodies, the blessing, the miracle, you know, if he sugars my butter, if he sugars my tea and butters my bread, then Christ is their Lord. But when things go slightly on the other side of suffering, of affliction, of pain, then they say no, they don't accept that kind of Christianity. They will be surprised on the last day that they have been deceived all through their life. A rí àwọn kan tó jẹ́ pé nígbà tí nǹkan bá ṣe ẹnu re, tọ́lọ́run dáhùn àdúrà wọn, tán ní iṣẹ́ ìyanu gbà, tí gbogbo ẹ̀ ń tó ń lọ bó ṣe ń fẹ́, Jésù Kristì jẹ́ Olúwa àtolùgbà, ó jẹ́ Olúwa wọn gbà náà, ṣùgbọ́n ohun tó bá la ìrora lọ, ìjìyà, kán rẹ̀ wọ́n sílẹ̀ torí ìrere, wọn àti ẹ̀fẹ́ gbọ́ yẹn rárá, yóò yà wọ́n lẹ́nu lọ́jọ́ náà pé wọ́n ó gba ìjákulẹ̀. And yet we need to understand that the preaching of the cross is central to the gospel message. Ó sì yẹ kó yé wa wípé wíwàásù ìrere gan, ó ní í ṣe pẹ̀lú àgbélébò òun ní àárín gbùngbùn rẹ̀. In fact, a crossless Christianity will be despised and rejected by God on the last day. À ń sọ òtítọ́ yìí fún wa báyìí pé ìgbàgbọ́ tó bá jẹ́wọ́ tí ò ní àgbélébò nú, Ọlọ́run yóò kẹ́gàn rẹ̀, yóò sì kọ́ ní ọjọ́ ìkẹyìn. That's why Jesus said many will come to him on the last day and they will say they have performed miracles, they have done many mighty works, and in their names they have done great exploits. And Jesus said he will tell them point blank, I never knew you. Depart from me, ye workers of iniquity. Èrèdí ni Jésù sọ fún àwọn olùgbọ́ rẹ̀ pé kì í ṣe pé tí ń pè mí ní Olúwa Olúwa ni yóò wọlé ìjọba Ọlọ́run. Ó ní ọ̀pọ̀ yóò sọ pé àwa ti fi orúkọ rẹ̀ ṣiṣẹ́ ìyanu ńlá, alẹ́ ẹ̀mí èṣù jáde. Ó lóun yóò sọ fún ọba yìí pé ẹ kúrò lọ́dọ̀ mi, èmi kò mọ̀ yín rí, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. I even need to tell you. Òun láti tún sọ fún gbogbo wa báyìí. That you don't even need Christianity to be rich. Kò dìgbò bá jọ nígbàgbọ́ kó tó lọ́wọ́ bùṣọ́ bùṣọ́. There are many politicians who are richer than prosperity preachers and prosperity Christians. Ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú wà tán lówó gidigidi ju àwọn tí ń wà sọ àsìkò bùṣọ́ bùṣọ́ lọ. And if you are looking for popularity, go into politics. Bó bá jẹ́ pé gbajúmọ̀ ló fẹ́ dà nínú ayé, lọ sínú òṣèlú. If you are looking for riches and wealth, go into business. Bó o bá ń fẹ́ ọrọ̀ owó, lọ ṣòwò. Jesus did not come just to give us prosperity and blessing and without cross. Jésù wá láti fún wa ní àsìkò àti ìbùkún láì ságbélébù ńbẹ. The cross is central to the Christian life. Àgbélébù ó ṣe àárín gbogbo ìgbésí ayé Kristẹni. 3 points in the message. Kókó mẹ́ta nínú wàásù àárọ̀ yìí. Point number one. Kókó àkọ́kọ́. Genuine faith and the centrality of the cross. Ìgbàgbọ́ ojúlówó àti àárín gbogbo tí àgbélébù kó. Point number two. Kókó kejì. The great fallacy of Christianity without the cross. Irọ́ ńlá gbáà tó ń sọ nípa ìgbàgbọ́ láìsí àgbélébù. The great fallacy of Christianity without the cross. Irọ́ ńlá tó wà nínú ṣíṣe ìgbàgbọ́ láìní àgbélébù ńnú.
point number 3. Koko keta. Gracious followers of Christ, the crucified. Àwọn òǹtẹ̀lé Kristi tó ní orí ọ̀fẹ́ tí a kàn máa gbélébó. We look at point number 1. A fẹ́ wo kókó àkọ́kọ́. Genuine faith and the centrality of the cross. Ìgbàgbọ́ ojúlówó àti ipò àárín gbogbo tí àgbélébú kó. In Luke Gospel chapter 14. Luke orí kẹrìnlá. I read here from verse 25 to 27. Wọ́n kẹsẹ̀ káàdọ́gbọ̀n sí ìkẹtàdínlọ́gbọ̀n. And there went great multitudes with him, and he turned and said unto them. Àwọn ọ̀pọ̀ ìjọ èèyàn ń bá a lọ, ó sì yí padà, ó sì wí fún wọn pé. What did he tell them? Kí ni Jésù sọ fún àwọn òǹtẹ̀lé rẹ̀? Before we read what Jesus told them. Ká tó kan tí Jésù sọ fún wọn. We need to let us understand. A fẹ́ kó yé wa báyìí. Anytime Jesus saw multitudes. Ìgbàkúgbà tí Jésù bá dé ogun lọ́gbọ̀n àwọn èèyàn. He usually told them hardcore gospel. Ì máa ń sọjú abẹ́ Èkó nípa ìrere ni. It's not like all these jellyfish prosperity preachers that once they see the crowd their head will spin and then they forget about repentance, they forget about sanctification, they don't even think of that, they just keep on telling them God loves you, God blesses you, since you have just like that. No, Jesus was not that kind of sugar daddy preacher. He usually told multitudes hardcore gospel. Ọ̀pọ̀lọpọ̀ oníwàásù lónìí tó jẹ́ pé tó bá dé ogun lọ́gbọ̀n àwọn ènìyàn orí wọn wó inú wọn máa dùn kí ni wọ́n sì máa sọ. Wọn ò ní sọ̀rọ̀ lórí ìrònúpìwàdà, wọn ò ní sọ̀rọ̀ lórí ìwà mímọ́. Ọ̀rọ̀ nípa Ọlọ́run fẹ́ràn rẹ, Ọlọ́run ó bùkún wọn, ó lówó, ó lọ́rọ̀. Nígbà tí Jésù ń tirẹ̀ tó bá dé àwọn èèyàn yóò sọjọ́ abẹ́ Èkó ohun tọ́lọ́run béèrè lọ́wọ́ rẹ leléyìí. Some of them are even telling us today that look, all these hard-hearted teachings, don't let us be emphasizing it. Jesus never preach any negative message. Lára wọn tilẹ̀ ń sọ fún wa lónìí pé àwọn ọ̀rọ̀ líle-líle ẹ̀kọ́ líle-líle wọ̀nyẹn Jésù kọ́ àwọn èèyàn bẹ́yẹn, ìwàásù ẹ má jọ le. Then when you look at the message here that Jesus told the multitude, this is a negative message. Bó bá bá wo ìwàásù yìí tí Jésù sọ fún ogun lọ́gbọ̀n àwọn èèyàn kò fara rọ. If you look at John chapter 6, the same thing, when he saw the multitude, he gave them hardcore gospel. Bó bá wo ìrìnrìn Jọ́hánù orí kẹfà nígbà tí Jésù rí ọ̀pọ̀ ènìyàn ó sọjú abẹ́ Èkó nínú ìwàásù rẹ̀. Jesus was not a deceiver. Jésù yìí tan ní jẹ. He told them, point blank, the condition of being his disciple. Ó sọ òkodoro ọ̀rọ̀ àyàfi tó gbọ́dọ̀ múṣẹ kó tó di ọmọ ẹ̀yìn rẹ̀. And we are told in John chapter 6, from that time, many of his disciples, they went away from him. A sọ fún ní ìrẹjọ́ náà orí kẹfà pé láti ìgbà náà lọ, ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ó fi sílẹ̀, wọn kò tẹ̀lé mọ́. And then Jesus now faced the other disciples, Peter, James and John. He said, will ye also run away? Jésù wá kọjú sáwọn ọmọ ẹ̀yìn yòókù wípé ẹ̀yin náà lọ fẹ́ lọ bí. Thank God for those who have genuine experience. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tó ní ìrírí ojúlówó pẹ̀lú Ọlọ́run. Those who salvation is genuine. Àwọn tí gbà làwọn dájú. Those who are following the Lord because they have the ambition of living eternally with God in heaven. Àwọn tó ń tẹ̀lé Olúwa pẹ̀lú èròǹgbà pé níkẹyìn ayé mi o, mo fẹ́ fọ̀hún rẹ̀ ṣèrè jẹ. Not just to receive butter and bread. Ìkan ṣe láti gba ìbùkún àti àsìkí. Peter answered and said, to whom shall we go? Thou hast the word of eternal life. Pétérù dá Jésù lóhùn pé ọ̀dọ̀ ta ni àwọn wà lọ, ìwọ ni ó ní ọ̀rọ̀ iyè àìníbẹ̀kún. Those are Christians whose mind are made up. Àwọn Kìrìsìtẹ́nì tó ti pinnu ọkàn wọn tó ṣe tán nìyẹn. To do the will of God come thick or thin. Láti ṣe ìfẹ́ Ọlọ́run nígbà òjò ni nígbà ẹ̀rùn ni. Let's come back to our scripture. Ẹ já padà síbi à ń kà. Luke Gospel chapter 14. Luke orí kẹrìnlá. Now Jesus has seen the multitude and he turned to them. Jésù ti rí ọ̀pọ̀ ènìyàn báyìí, ó kọjú sí wọn. And what did he tell them? Kí ló sọ fún wọn gan? In verse 26. Ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n. If any man come to me and hate not his father and mother and wife and children and brethren and sisters, yea, and his own life also, he cannot, and that's absolute, he cannot be my disciple. Bí ẹnìkan bá tàn mí wá tí kò sì kórìíra bàbá rẹ̀ àti ìyá àti aya àti ọmọ àti arákùnrin àti arábìnrin àní àti ẹ̀mí ara rẹ̀ pẹ̀lú, kò lè ṣe ọmọ ẹ̀yìn mi. Ó sọ bó ṣe rí nìyẹn. In verse 27. Ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n. And whosoever doth not bear his cross and come after me cannot be my disciple.
ẹnikẹ́ni tí kò bá ru àgbélébu rẹ̀ kí ó sì máa tọ̀ mí lẹ́yìn kò lè ṣe ọmọ ẹ̀yìn mi. Please understand once again, Jesus is not talking of a wooden contraception here. Ẹ jẹ́ kó yé wa, kì í ṣe igi méjì tá a gbé kan lọ́rùn tá a fi kan dá, òun kọ́ ni Jésù ń sọ o. It's not you know, commencing a worship and then somebody carries a kind of a cross, you know, another. That's not the cross Jesus is talking about here. Kì í ṣe pé àwọn èèyàn fẹ́ lọ sí wọ́n fẹ́ sin Ọlọ́run, wọ́n ẹnìkan wá síwájú, ó gbé àgbélébùú, ó ń lọ wájú àwọn tó kù ń tẹ, ìyẹn kọ́ ni Jésù ń sọ. That's not the context of the cross here. Eléyìí kọ́ ni tí Jésù ń kọ́ ni ń bí yìí. And when Jesus says, if any man come after me, in verse 26, and hate not father, hate mother, hate wife, hate children, brethren, sister, and his own life also, what that means it's not talking about you know, natural hatred. It's not talking about you know, despising people, forsaking people, but he's saying in comparison to the love of God, the love of all other people, even of your own self, is secondary. Bó bá wo ibi tá a kà ní ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n bí ẹnikẹ́ni bá tọ̀ mí wá tí kò sì kórìíra bàbá rẹ̀ àti ìyá rẹ̀ àti aya àti ọmọ àti arákùnrin àti arábìnrin àní àti èmi ara rẹ̀ pẹ̀lú kò lè ṣe ọmọ ẹ̀mí. Jésù ò sọ nípa ìkórìíra ta nípa ti ara lásán pé kó máa kẹ́gàn àwọn èèyàn kó má dá sí wọn rárá, òun kọ́ ló ń sọ. Tó o bá fi ìfẹ́ àwọn wọ̀nyí wé ìfẹ́ Ọlọ́run gbọ́dọ̀ gbígbó orókè nínú ayé rẹ̀, ohun tí Jésù ń sọ nìyẹn. He's talking about loving God supremely above all else in your life. Ó ní kó o fẹ́ràn Ọlọ́run pátápátá ju ohun gbogbo tó kù lọ nínú ayé rẹ̀. In verse 33. Ní ẹsẹ̀ ìkẹtàlélọ́gbọ̀n. So likewise, whosoever he be of you that forsaketh not all that he hath, he cannot, that's a negative message, he cannot be my disciple. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni tí ó wù kí ó ṣe nínú yín tí kò bá kọ ohun gbogbo tí ó ní sílẹ̀ kò lè ṣe ọmọ ẹ̀yìn mi. Ìwàásù yẹn kò dùn mọ́ ara ẹni ara. That is to say that what the Lord is saying here is that if anybody will cross your way, will oppose your way of following the law, you are ready to forsake and to ignore and to prefer the Lord Jesus and to walk with the law. Ohun tí Olúwa ń sọ fún wọn náà ni pé bí ẹnikẹ́ni bá fẹ́ di ọlọ́wọ́ láti mọ̀ ṣe ti Ọlọ́run bó ti tọ́ àti bó ti yẹ, ó gbóhùn tán sẹ́gbẹ́ kan, ó ṣèfẹ́ Ọlọ́run. The cross, I said, is central to the followings. Àgbélébo ó jẹ́ àárín gbogbo sí nǹkan tá a fẹ́ sọ wọ̀nyí. Number one. Àkọ́kọ́. The cross is central to the provision of God's great redemption plan. Àgbélébo jẹ́ àárín gbogbo fún ìpèsè ètò ìràpadà ńlá tọlọ́run ṣe fún wa. Not only that. Ìyẹn ni kọ́kọ́. The cross is central to man's partaking in and possession of so great salvation. Àgbélébo jẹ́ àárín gbọ̀ngbọ̀n fún ènìyàn láti ní ìrírí kó sì kópa nínú ìgbàlà ńlá náà. You know, sometimes when you are born again, nígbà mìíràn tó bá dà tún bí, persecution may rise up against you. Wọ́n lè ṣẹ́nu níbi sí ọ. And that persecution may be coming from parents. O lè wá látọ̀dọ̀ òbí rẹ. It may be coming from relations. O lè wá látọ̀dọ̀ ara ilé rẹ. They may withdraw privileges from you. Àǹfààní àti ẹ̀tọ́ rẹ wọ́n lè fi dù ọ́. Better that you will take your stand and continue with the Lord, and it will look to people as if, you know, you are foolish, as if you know, you have gone, you have taken Christianity to the extreme, you know, that is the cross that you are carrying at such a time like that. Ní irú ìgbà bẹ́ẹ̀ táwọn èèyàn tó ń takú ọ́ tó sì ń tẹ̀lé Jésù ń ṣó, wọ́n máa rò pé lágbájá yóò ti gba wèrè mẹ́sìn. Ohun tó ń ṣe àbórí ẹ̀tẹ̀ ti dàró ni. Ohun tó ń ṣe ni pé òun gbọ́ràn sí ọ̀rọ̀ Kristi, oru àgbélébù rẹ. Sometimes it may take a situation where you are even thrown out of the house and all the privileges and all the rights that are due to you legitimately as a son in that home is denied you, and it's like you are an outcast. At such a time, you will not backslide and please them and deny Jesus, but rather you will stick to your gun, following Christ, suffering whatever kind of deniers that may come your way. At such a time, you are carrying your cross. Nígbà mìíràn wọ́n lè tánú gbogbo ẹ̀tọ́ tó tọ́ sí o, àǹfààní tó yẹ kó o ní, wọ́n fi dù ọ́. Irú ìgbà yẹn ò wá ní pẹ̀yìndà láti tẹ àwọn òbí rẹ lọ́rùn tàbára alé lọ́nà. Ó dúró ti Jésù tímọ́tímọ́, ó mọ tẹ̀lé ìṣó. As a student in the university, where the people on the campus, they are on the other side, I told them yesterday. Gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ ní university, mo ti sọ fún wọn lánàá mbẹ́. We have had cases where a lecturer will stand in the way of some of our beautiful sisters and will say that if the sister will not compromise with him, you know, to just satisfy the lust of the flesh on this sister cannot pass his course. Àti rí àwọn olùkọ́ ilé-ìwé gíga mìíràn tó wọ arábìnrin pé lágbájá yìí máa dẹ̀ rẹ wa o, bí ẹni ò bá ní
gbọjẹgẹ ko ba ohun se isekuse pe ko ni sasiyori. And there are cases where our sisters have been denied, you know, success and advancement in their studies because of an ungodly man deciding to commit immorality with them, and this sister will say no. Take your mark. I stand for Jesus. You are carrying your cross at such a time like that. Ati ri apere awon arabirin to mu iduro won nigba ti awon akeko awon oluko ni ban to pe won ni iwa ibajaye to won gba fun won ma mu mark re lo won duro ti Jesus mi ni bara mi je. No, people have to carry crosses over that they pass originally and carrying it over for 2-3 years and still remaining faithful to the Lord. That's a cross you are carrying at that time. Iru arabirin be awon ton gbe agbelebu won ton tele Jesus yen eko ton ti ko to e kan ti yege kan ti kuro nbe won gbepo o dodun keje odun keta tori pe o do ti Jesus won gbe agbelebu won. Sometimes, you know, you may be so unlucky to have an ungodly leader over you in your place of work. Nigba miran o le se ni laanu ko pe olori oga re ni bi ise re o ja lai gbagbo. And this person is somebody who is so corrupt and we want to collude with you to falsify account, to embezzle money and do some ungodly things, and as a Christian you will say no, you cannot do that. And for taking your stand for Jesus and for righteousness, your promotion may be denied in your place of work. You will not say because you want promotion and now go and deny Jesus and then deny your conscience and do ungodly things. When you stand your ground, you are carrying your cross at such a time like that. Though your promotion may not be forthcoming, your colleague, even subordinates are promoted above you. If it happens like that, carry your cross with a smile. Nigba miran o le je en to ya ko we owo oga re na re o je oni jibiti o fe kowo je oni je ka jo se baye ka se magomago ko ba le kowo je o wa mu iduro re tori be igbega re to to si o won fi du o o wa ni so igbagbo nu ko ba ide okan ra re je ko se Jesu tori po n fe igbega nbo ba mu iduro yen yen o ti gbe agbelebo n to Jesu leyin. Sometimes it may be in the extended, you know, family relation that the people will gather and they will say this is ungodly thing, you know, this is what they want to do, they want to sacrifice to, you know, the idol of the compound, and then you have to contribute, you know, to it. As a child of God, you say no, I cannot do that. As a result of that, you may you may incur the wrath of extended family relation that they will cast you out and ignore you and even speak evil against you, and you know, like a criminal. At such a time you take your stand for Jesus, you are carrying your cross with a smile. Nigba miran o le je nu egbe re to gboro ni won fe bodies and won fe se oro kan won ni wa dawo ti e na o wa mu iduro re o pe oni ba won se ru kan be njojo pe won obinu si o won po ti won so bubu nipa ti re to ba re ni to duro ti Jesus to se igbagbo o ti gbe agbelebu en gba na. But if you are a compromiser, bo ba je ni tin gbojege, because you want to please everybody, tori pe gbogbo en lo sa fe mo wu nti e, you don't want any body to speak evil against you. Oh, fe kan so buburu nipa re nti e. Then you go and deny the Lord at such a time by living, by compromising the faith. Already you have abdicated the cross and you will forfeit heaven. O wa ko igbagbo sile bi eleyi o se Jesu o ri pe o gbagbe lebu yen orun o le debe. Now explaining the centrality of the cross or the Christian faith. An so ipo ti arin gbogbo agbelebo ninu igbesa aye igbagbo wa. We have said it is central to the provision of God's great redemption plan. A so fun pe o je arin gbogbo ipese eto irapada nla ti Olorun fun omo eniyan. Before redemption could be procured, Jesus carried his own cross. Ko to di pe a le gba irapada, Jesus gru agbelebu re. We are not talking of a wooden cross, mind you. E je ko ye wa a so nipa igi ta ru ta gbe sini lohun. But the shame, itiju Jesus farada, the ridicule, won fi se yeye, the insult, won fun soro sokuso si. Even the main factor on the cross ridiculed him and said, if you are the savior, save yourself now and save all, then we will believe you. That's the shame, that's the cross Jesus was carrying at that time. A ri odana kan lara won takan magbelebu pelu Christi to ye ko n fi Jesus se eleya to ba je olugbala gbara re la ko si gba wala o mo ko itiju ba Christi o de Jesus de farada. You know, they said he will, you know, pull down this temple and build it in 3 days. Let him do now, we will see how we build the temple. And all the Jews, they make mockery of him. Oh, the pe won aro to so je ni pe Olorun yo wo temple ipade ohun yo ko ni ijo meta awon ju lo fi Jesus lo so si Jesus be won fi se yeye. You know, they wrote upon the cross the king of the Jews. They were making mockery. See a king, we don't have this such a king. Caesar is our king. Jesus endured all that. He didn't, because of he had the power.
He could have used his power to jump out of the cross and then to, you know, destroy all of them. Even Peter brought a sharp, you know, cutlass, and he used it to cut the ear of one of the people that came to arrest him. No, Jesus said, no, not that way. That gospel is not that. It's not a crossless gospel. No, he picked the hair, put it back, and he submitted himself to the arrest and to the shame, to the ridicule. That is the cross Jesus carried. Won ko akole wo oba awon Jew won wa so ba yi pe eleyi soba ti wa o Kesari loba ti wa oba ti o le gbara ila ti o lagbara yi ki soba ti wa rara Jesu lagbara lati sokan lo dagbele ibo sugbon ko ni se be rara o fara da itiju na pe te ru tile mu ida re o ge ti kan da awon omo odo olodo alufa Jesu ni pe be ko ani se be rara mo gboro la iya e koja o mu eti na o le mo pada ohun ti a n so niyan Jesu fara da iya inira ati itijo on the cross, they spat on him. Lord, want to Jesus. Think about it. The creatures making mockery of his creator. And Jesus endured that. Yes, Father, that go boy to Junior. That is to procure salvation for all. Now, for you to live the Christian life, you may also have your own sin, you know, your own reproach, your own suffering, your own things, you know, that you have to go through. It may not be all easy. And you are not talking about being a Christian. It's all war, no. Oh, Father, die again. Oh, Father, die, yeah. And when you are going through that, you will not because of that deny the Lord. You are carrying your cross at such a time like that. You are not somebody who dance to people's opinion. As long as those opinions, they do not align with the word of God. Oh, ni je edu fe eniyan be to je pe on ta la fe ohun lo ba won fe ti o se on ta si fe ko ba bibeli mu. So I said, number one, the cross is central to the provision of God's great redemption plan. Number two, the cross is central to man's partaking in and possession of this salvation. Not only that, number three, the cross is central to Christian perseverance and preservation of the gift of salvation. Agbelebu se pataki o je ani gbogbon fun ifayaran Christiani ati lati ni igbala ikeyin. You know, Jesus said, only those who endure to the end shall be saved. If there are no things to endure, we Jesus have spoken like that. Jesus wi pe kiki awon to ba fori ti dopin la o gbala. You don't endure things that are sweet. Something that pleases the body, there's nothing to endure in that. Some feel that Christianity is all enjoyment. Christianity is for us to enjoy. It's not for suffering. It's not for that. Crossless gospel, they will be disappointed on the last day. Awon kan ro pe igbagbo o tumo si igbadun ko si nira kankan iru eni ba ni igbagbo ti o ni agbelebo nu yo gba ijakule lojo ikeyin. So for you to persevere to the end on the gift of salvation that you have received, the cross becomes central unto you. Bo ba faya ran titi de opin lode ebu igbala to ti gba o gbodo gbe agbelebo re. Number four, ikeyin, the cross is central to discipleship and fellowship with God. Agbelebo o je arin gbogbo lati je omo eyin ati lati ni ibadapo pelu Olorun. For discipleship, lati je omo eyin tooto, the cross becomes central. O gbodo gbe agbelebo de o je arin gbogbo. Go and ask gospel preachers. Lo be lodo won oniwaasu irere. They have their cross to carry. Won ni agbelebo won ti won gbe. Go and ask great men of God. Lo be lowo awon eyan jankan to nbo Olorun rin. The road is not all rosy. Ojo ona na ko je yugbanyugba ngbe ogbo. Don't you remember one of the gospel hymns? Sure, he says it is not an easy road. No, it's not an easy road. There are things we have to endure. There are adverse situations and contradictory circumstances we may have to weather through. Not only that, number five, the cross is central to the authenticity
and the validity of every gospel preaching. Agbelebo o je arin gbogbon si jeje ojulowo wi pe ni toto ire to nwa tun ye otito ni. For God to say, you know, this indeed is my son in whom I am well pleased, for you to receive God's approval on the last day, for you to receive well done faithful servant, enter down into the joy of thy law. The cross becomes central unto you as an individual. Mo bagba ifowo si Olorun t'Olorun o ja aye re lohun te pe o je ni itewogba to si gba kare omo odo rere boss na yo baba ni ojo ikeyin o gboro gbe agbelebu re. No gospel minister can wear God's badge of approval if his ministry does not point souls to the efficacy of Christ's atoning death. O si ajin rere ohun to le gba ifowo si Olorun tabi kade omo odo rere ti waasu re ko ba talk awon eyan si agbelebu Christi. Without the cross and the gospel message, there is nothing of central value left to preach. Bi o ba ti si agbelebu ninu waasu to n wa yen gbogbo n to n so ko te jamon kankan. Look at Hebrews chapter 13. Hebrew ori ketala. I read verses 12 and 13. Ese ikeji lati ketala. Hebrews 13 verses 12 and 13. Hebrew ori ketala ese ikeji lati ketala. Wherefore Jesus also, that he might sanctify the people with his own blood, suffered without the gate. Let us go forth therefore unto him without the camp, bearing his reproach. There is a reproach of Christ for you to bear if you are going to be a genuine disciple of Christ. He himself suffered without the gate, so as to procure salvation for you, to procure redemption for you, to procure healing for you. If you are going to be a genuine Christian, therefore you have some reproach of Christ for you to bear. Nitori na Jesu pelu ki o le fi eje ara re so awon edi mimo o jiya leyin bode. Nitori na eje ki ajade to leyin ibudo ki a ma ru egan re omo Olorun o ni egan to ru nitori Christi o ri pe Jesu fun ara re o fi ara da egan leyin bode o jiya fun irapada re fun igbala re fun ati fun iwosan re o di dandan agbelebu je arin gbogbon. Saving faith, that is the faith of the Son of God, flows from the shame and humiliation of the cross. Igbagbo tin gba ni la an so nipa igbagbo omo Olorun niyan o o wa ti odo wa nipa itiju ti Jesu fara ko lori agbelebu. Let me tell you, this thing is for every one of us, including the very person that is preaching the message now. Je ki n so fun yin bayi wa tun ta n wa gbogbo wa lo wa fun atoni wa so atogbu for no. Nobody is exempted from carrying the cross. O se ni ta yo sile pe ko ma gba agbelebu. When I gave my life to Jesus, ngba mo faye mi fun Jesu. To start with, I came from a Muslim family. La koko na idile musulumi ni mo ti wa. And then getting converted was not a thing, a funny thing, you know, in my family. Pe modo ni gbagbo loso ko oruko ebi mi o gba bere ni rowo rose. In fact, I was cast out of the family. She no let me jo won ko mi sile. Even my education, you know, they say my father go to deeper life, let him let deeper life take care of the rest. Nipa eko na nko baba ni pe she deeper life lolohun lo ni je ko ma come lo si ile iwe. I have to lose and forfeit something. Mo lati padanu awon anfani kan. I have, you know, highly placed people in Lagos, in custom office, in this place, in that place, you know, and all that. But because of my decision to follow Christ, everybody just abandoned. In fact, they never wanted to see me for a second. Mo ni awon to di jaje to ri jaje tan lowo tan le ran mi lowo sugbon nitori pe mo gba Jesu gege bi Oluwa to lugbada won fi mi sile si tara mi ke ma ba temi yi. Will I say because I needed support, I needed the acceptance, you know, and then you know, backslide? God forbid. Se ma wa so wi pe mo fe kan tewo gba mi kan ran mi lowo kan fun mi leto mi kin wa ko Jesu le kin se Jesu ka ma ri. Of course I forfeited all that and I kept on with Jesus. Give me Jesus, take the whole world. Mo padanu awon anfani na nto to mo tin to Jesu leyin fun mi ni Jesu iwo fo mu aye nti e. Don't you remember that song we sing? Se ran to orin ta mo nko yen ni. I have decided to follow Jesus. Mo ti se leri lati tele Jesu. No turning back. Won o ni pada. The cross before me, agbelebu be nwaju mi. The world behind me, aye nbe leyin mi. The cross is not wooden contraption again. E ja ran ti agbelebu ki se igi meji ta da lo lobu ni bu. The cross before me, agbelebu be nwaju.
waju mi. Suffering. Eya. Denial. Pe kan si ko fi eto mi dun mi. And all what not. Ati gogbo ega ati itiju wonye. Before me the world behind me. Agbelegun be waju mi, aye o wa leyin. No turning back, no turning back. Mi o ni peyinda, mi o ni peyinda. You take the whole world. Iwo fowo mu aye. And give me Jesus. Se fun mi ni Jesus. I'm satisfied, I'm satisfied. Mo ni te lorun, mo ni te lorun. And you know, don't some forsake me. See how we follow. No turning back, no turning back. Bi ara ye ko mi sile, won ma tele Jesu nso, won ni boju weyin, won ni boju weyin. That's the cross we are talking about. Elei na agbelebu ta nwa su re. Not just wearing crucifix on the neck, people carrying the cross all about now. They put it, all these bishops and the reverend fathers, and they put the thing on the chain. That's not the kind of cross Paul glorified in. Ki se agbelebu ta won yan bi ton se pelu ide ton gbe konu ka kiri bishop o, alufa eni owo yen. So talking about the cross, that is what the cross symbolizes. I want to tumo si niyan ta fi sapejuwe. And even though you know the cross may be an emblem of suffering and shame, but it is the power behind real Christianity. Mo fe so fun bo le pe agbelebo tumo si ijiya ati egan tati ku papa. It is the most authentic symbol of the Christian life. And even though, like the testimony I was sharing, I was abandoned, neglected, and cast out, and all that, Jesus didn't disappoint me after all. Jeje mo pelu eri ti mo so saju pe won ko mi sile won ni ma ba temi yi Jesu ja mi kule. And in fact they even went to some of my uncle who were deeper in the other religion than my father. They even got to the point of taking our names to Alpha, you know, that two of us who got converted in my extended family should be eliminated, but all their charms, all their juju, all their tira and everything was of no avail. Jeje mo pe ari lara won ara ile ibatan na ton gbona gidigirin asi keji ta nso ye won moduko wa awon meji ta gba Jesu lo sile alafa pe e ba wa pa won e se won bo o se se nsojo gogo ilakaka won otu ba nte ni won ri wa pa. After some time I went to my mother and preached to her. She gloriously got converted. Leyin gba die mo to momo mi lo mo wa sin rere lona ologo won faji won fun Jesu. Then went to my brothers, my junior, they got converted. Mo lo sodo awon aburo mi mo wa su si won won gba Jesu. I'm talking, one of them is a district coordinator in Abuja. One of them is a district coordinator, in fact the district coordinator of Central Headquarter Church in Idori, in Ido Ekiti now. And we have some other people here and there that got converted. After some time, my father, you know, was opposed to me, called one of the other ones that didn't accept the gospel and said, look, you better be following this yours, you know, elder brother. Since he has been following this, his Christianity, it appears, you know, things have been getting better for him, you know, and all that. Ni go se ni baba mi pe awon to ku wi pe wo o je ma tele egbon re ye lati mo tin tele Christi nkan senu re fun won si se rere. And eventually, you know, when I heard that, I said God is already touching the heart of this man. Nigba ti mo gbo ile tenu baba mi mo gbagbo mo si ri pe Olorun ti fowo kan won na. So I went to him as well and preached to him. Mo wa to baba mi lo mo wa si rere fun won na. Not that I've not been preaching all this while, but you see, will not you know, receive another. Ki je pe mi ti mo wa su tele won kan ti gba ngba yen ni. And then we all know, to the glory of God, before he passed, you know, to glory, it was our member attending retreat with us here, you know, eventually. Awa na mo ti baba to lo sinu ogo won do mo Olorun won gba Jesu won wa si pagbo wa won jo mo ijo wa. The point is this, koko na re, if I had not been able to stand, if I had wanted the favor of men rather than favor of God, I would not have been able to lead these other people to cry. The cross is the authentic sign of real Christianity. Bokani mi muduro mi ni ti mo n woju re awon eyan lotun losi ni mi ni le wa ninu igbagbo awon to ku ibama ti ri gbala nipase iwa tun ti mo wa fun won agbelebo o ni ami dan loju pe lagbaja yi o ojulowo Christiani ni. And there are people who have been persecuted in their offices for years that later on their boss that was persecuting them eventually came to bow to the same Jesus by giving their life to Christ, because these people they have been persecuting stood the ground. They could see that this one is a Christian for real. Ari awon kan lara oni awon onigbagbo to pe awon oga won ni bi ise won ti se nu bi fun opolopo odun ni igbo se awon oga yen won wa teriba
won gba wi pe awon won yi ojulowo ni won tori pe won je gbojege. If you take your stand, eventually all the persecutors they will come to your side eventually. Bo ba mu iduro re fun Jesu, gbogbo awon ton se nu ibi ise ngbo ba ya won wa teriba labe ise re. But if you compromise, you will be forgotten both here on earth and in heaven. Wo to ba gbojege ninu aye a o gbagbe re ni aye raye Olorun o tun gbagbe re. There is a brand of Christianity now prevalent in the world which Christ will never identify with. Awari sori awon kan tan je wo pe won je Christiani ninu aye yi o si wo po Jesu je gba ti won. Millions of deceived souls are seeking in vain, hush, you know, on by the fake preachers to worship a Christ who offers no cross at all. Opolopo ni araye ti tan je awon ni wa tun eke ti tan won je iwa tun ti won ni pe gba Jesu o ko sagbelebo. Once you accept Jesus, there is a crown for you, there is blessing for you, there is everything will go on for you, the problem will disappear and all that. Without a cross, they will be disappointed. Iru awon ele tan be won so fun won wi pe to ba ti gba Jesu o o tan o ni ade ko si wahala mo ko si yonu mo mo so iru awon be won gba ijakule. And yet the Christ of Calvary will not permit such fallacy in his beloved disciple, not even for a little while. Nje je mo pe Christ ti Calvary ko ni gba iru eke be laye ninu awon omo eyan won re ti won gba ni tokan tokan. That leads me to the second point. O mu lo si koko keji wa su yi. The great fallacy of Christianity without the cross. Iro nla to wa ninu pe keyan ma se gbagbo lai gbagbo lebo. You know, as I prepare this message, ngba mo mura iwa su yi, my mind came to a book, a popular book maybe many of us might have read, and that is The Pilgrim Progress. Okan mi lo si bi iwe gan to gbajugbaja yen to so nipa irinajo. Then you see, you know, this man who started on a journey. And the Christian. You know, and the Christian, another person called the Christian in that book. And then the Christian preached to this man. Christian, what to say, okunrin yi? But he said the kind of a Christianity, you know, that this man accepted was a Christianity that will not have any difficulty, no problem, no suffering, no shame, nothing. So that's the kind of Christianity he wanted. Sugbon eni ta nwa asu si yi igbagbo jeleke lo nwa ti o si inira ti o si isoro ti o si jiya. And so they continue on the journey. Won wa jo n tese waju ni irajo na. Eventually they got to a place, you know, where there was a cesspool. Nigba ngbo se won de ibi kan to omi wa nbe. And then the two of them, you know, fell inside that water. Awon meyoji won bo sinu odo na. And then everybody was struggling. Onikaluku n jiya kadi jiya kadi. Everybody was struggling. Onikaluku n jiya kadi. How to come out of that cesspool. Won fe jade nu adagun omi na. And because of the adversity, the temporal adversity encounter, this other man was saying, if I can just come out of this, enough is enough. You just go ahead, all the crown you are talking about, Christian, go and take it yourself. As for me, once I can come out, bye bye to Christianity. Eventually he came out to the land of vanity. Enje jowo pe enikeje ye bo se njiya kadi oro ton tenu e jade na ni pe bi ba le jaja bo ko lowo odo ye. Iwo mo ba igbagbo ti e lo o emi won yo kuro lodo ti re nigbo se ibi to yori na ni ile asan. And then he got to vanity fears, all the people dancing and enjoy, and then he joined himself with those people. Yo je mo pe ile asan ta nso yo de awon ton jo ton yo ton je ton mo o dara re po mo won. And that was how he ended his own Christianity. Bo se pari igbagbo ti e niyan, but the Christian struggled on. Sugbon onigbagbo ojulowo yen o tese waju ni lakaka. Eventually he struggled and managed to came out, and he got to the narrow road again. Nigbo se o lakaka o jade ko nu odo yen o bo si ona toro na. And he continued in the journey. O mo tese waju ni ona to ro. It wasn't so easy, but he struggled on. Ko ronu o tese waju onla kaka. Eventually he was able to make it to the end. Nigbo se o de opin irin ajo re. And then you know he was welcomed with a crown. Won wa kigbo kaabo won si gbe ade ni lori. Brothers and sisters, eyan olokun lobirin, without the cross there is no crown. Bo ba gbagbe lebu re o le gba ade. It is the cross that entitles you to a crown at last. Agbe lebu re to gbe bi Jesus se lakale lo ma je ko gba. Peter came to Jesus, you know, asking a question at a time. Peter to Jesus o bere bere kan gba kan. He said, Jesus, oni Jesus, we are forsaking parents, awa ti ko bi wa sile, we are forsaking relatives, a ti ko ara ile sile, we are forsaking properties, a ti ko dukia sile, and we are following you, awa ti n to leyin. What then shall we have? Kini yo je re wa? Jesus said, Jesus wi pe no man ko si eni na having forsaking land, ko ko le to fi le re sile, forsaking spouses, to fi le sile, forsaking relatives, to fi ara ile sile, in this world, ninu aye
eléyìí. They will receive it in hundredfold. Ó ní wọ́n gbà ní ọgọ́rọ̀rún. And in the world to come. Ní ayé tó ń bọ̀. Eternal. Ìyẹ̀ nípẹ̀kun. Permit me a little bit. Ẹ gbà mí láyè díẹ̀ sí. When this church started. Nígbà tí ìjọ dibọ̀lẹ̀ bẹ̀rẹ̀. In Lagos. Nílùú Èkó. And then started extending to the state. Ó sì ń pín káàkiri lọ sí ìpínlẹ̀. Deeper Life was not a popular church. Ìjọ dibọ̀lẹ̀ kò gbajúgbajà ńgbà náà. Everybody spoke evil about this church. Ọ̀pọ̀ èèyàn ló sọ ọ̀rọ̀ kò bá gùn gbé sí ìjọ dibọ̀lẹ̀. In fact, in many churches they will stand up because in those days they were not having Sunday service. They will stand up our members who were attending, churches in Orthodox and all that, and they will speak against the general superintendent, and they will condemn all the brethren, and they will denounce all their, kind of Christianity they were practicing. Ìjọ jẹ́ mọ̀ pé ní àwọn ìjọ ìṣẹ̀mbáyé àwọn ìjọ káàkiri nígbà yẹn, torí pé ìjọ àti ìdí ìjọ bí eléyìí nígbà náà, àwọn ọmọ dibọ̀lẹ̀ wọ́n nà wọ́n ró, wọ́n sọ ọ̀rọ̀ tí ò dáa sí olùṣọ́ àgùntàn àgbà, wọ́n sọ sí àwọn wọ̀nyé. Ìtìjúgbà wọn kàn kó bá wọn náà ni. And they will put the name of the general superintendent in the newspaper as sheep stealer and things like that, and they said a lot of things against the general superintendent. Wọ́n gbé orúkọ olùṣọ́àgùntàn wọn sínú ìwé ìròyìn pé ẹni tí máa ń jẹ́ àgùntàn àwọn ẹlòmíràn lélẹ́yìí, àwọn ọ̀rọ̀ tí ò da wọ́n sọ nípa wọn. But thank God they weathered the storm. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n fara da ìnira náà nígbà náà. They endured the shame and the ridicule. Wọ́n fara da ìtìjú àti ẹ̀gàn náà. Today, lónìí, the general superintendent is a toast to all these other preachers. If they invite him and honor their invitation to come and preach, they will jump up to the high heavens. Lónìí, olùṣọ́àgùntàn gbogbogbò wa Pastor Kúmọ́yì, ó jẹ́ ẹni tí gbogbo aráyé ń fẹ́ báyìí. Wọ́n bá pè wọ́n pé ẹ wá wàásù láwùjọ, tí olùṣọ́àgùntàn sì dá wọn lọ́hùn, inú wọn á dùn lọ́pọ̀lọpọ̀. But it didn't start that way. Ẹ̀rọ tí kìí ṣe báyìí náà ṣe bẹ̀rẹ̀. The way of the cross leads home. Ọ̀nà àgbélébùú ló lọ sí ilé. The great fallacy of Christianity without cross. Ìrọ̀ ńlá tó wà ní ìkọ́ni pé ìgbàgbọ́ kò nílò àgbélébùú. I wonder how they read their Bible, those propagators of that gospel. Àwọn tó ń wà á sọ pé ìgbàgbọ́ láìsí àgbélébùú yẹn bo gan náà ti rí ìrere wọn. Matthew gospel chapter 16. Matthew orí 16. I read from verse 21 to 25. Ẹsẹ̀ 21 sí 25. Matthew 16. Matthew orí 16. I read there from verse 21 to 25. Nǹkan láti ẹsẹ̀ 21 sí 25. From that time forth began Jesus to show his disciples how that he must go unto Jerusalem and suffer many things of the elders and chief priests and scribes, and be killed, and be raised again the third day. Then Peter took him and began to rebuke him, saying, Be it far from me, Lord, this shall not be unto thee. But he turned and said unto Peter, Get thee behind me, Satan. Thou art an offense unto me, for thou savorest not the things that be of God, but those things that be of men. Láti ìgbà náà lọ ni Jésù bẹ̀rẹ̀ sí wí fún fíhan àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bí òun kò ti lè ṣàì lọ sí Jerusalem láti jẹ ọ̀pọ̀ ìyà lọ́wọ́ àwọn àgbà àti àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé, kí a sì pa òun àti ní ìjọ kẹta kí ó sì jíǹde. Nígbà náà ni Pétérù mú un, ó sì bẹ̀rẹ̀ sí bá a wí pé kí a má rí Olúwa kì yóò rí bẹ́ẹ̀ fún ọ, ṣùgbọ́n ó yí padà, ó sì fún Pétérù pé kúrò lẹ́yìn mi Sàtánì, ó ìkọ̀sẹ́ ni ìwọ jẹ́ fún mi, ìwọ kò rohun tí ń ṣe ti Ọlọ́run bí kò ṣe èyí tí ń ṣe ti ènìyàn. When Peter tried to preach gospel of gospel without cross to Jesus, see the stoutness, the strongest words that Jesus used in rebuking Peter. He said, Get behind me, Satan. You are an offense unto me. Ìgbà tí Pétérù fẹ́ mọ wàásù o, ìrere tí ò ní àgbélébùú ọ̀nà sí Jésù fún ara rẹ̀, wò bí Jésù ṣe dá lóhùn náà, ó ní padà kúrò lẹ́yìn mi Sátánì. Ọ̀rọ̀ yẹn máa le púpọ̀ o. In verse 24. Ẹsẹ̀ 24. Then said Jesus unto his disciples, If any man will come after me, let him deny himself and take up his cross and follow me. Nígbà náà ni Jésù wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé bí ẹnì kan bá ń fẹ́ láti tọ̀ mí lẹ́yìn, kí ó ṣe ara rẹ̀, kí ó sì gbé àgbélébùú rẹ̀, kí ó sì máa tọ̀ mí lẹ́yìn. For whosoever will save his life shall lose it, and whosoever shall lose his life for my sake shall find it. Nítorí ẹnikẹ́ni tó bá fẹ́ gba ẹ̀mí rẹ̀ rẹ̀ yóò sọnù, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá sọ ẹ̀mí rẹ̀ nítorí mi yóò rí. For you to gain to really find your life, you must lose it. Bó o bá fẹ́ gba ẹ̀mí rẹ̀ là ń tòótọ́, owó kọ̀ọ̀kan sọnù náà. That's what it means to carry the cross. Ohun tó túmọ̀ sí ni pé kí a gbé àgbélébùú wa. And you see the attitude of Jesus to crossless, gospel. No, here. Ó rí wá sí Kristi sí àwọn tí ń wá sí ìrere tí ò ní àgbélébùú nú. The same thing we see of Paul. Ohun kan náà ni a rí nípa Paul. He was ready to go to Jerusalem. Ó ṣetán láti lọ sí Jerusalemu. But then Agabus came. Wòlíì Agabu dé. And Agabus was a classical prophet. Ó sì jẹ́ wòlíì gbajúgbajà. He came and he took a
to Paul's girdle. O mu amure Paul ngba to de. And he tied it around his waist. O fi so ara re. He said, so shall the Jews do unto the man that holdeth this girdle. O ni bayi ni awon Jew o se si okunrin to ni amure yi. That sufferings, you know, are waiting this person. Pe lagbaja yo iji andro de. And the people started to weep and to, you know, tell, to consult, I mean, to plead with Paul not to go to Jerusalem. Awon to yi Paul ka be si paro wa si pe daku mo lo. Daku mo lo Jerusalem. And Paul turned to them. He said, what minute ye to weep and to break my heart? For I'm not ready to suffer alone. I'm even ready to die. Paul wa ko Jesus pe e se te yin fin sokun te sin ku are ba okan mi emi mura tan ki se lati o Jerusalem nikan sugbon la ki se lati je nikan sugbon lati ku nitori oruko Jesu. Let me tell you this. E ya gbo otito yi. Any religion for which you are not ready to die, you cannot really practice it. Mo ba esin to ba le ku nitori re o le si esin na dara dara. Thank God for Paul. A dupe fun Paul. He said, I am fully persuaded. O ni o da mi loju gidigidi. Are you persuaded? Se o da won na loju. That come rain come sunshine. Pe ninu o nu orun ati ojo. Whether it butters your bread or it doesn't sugar your tea. Boya nkan dun abi ko dun. That you are ready to follow the Lord through thick and thin. Pe o tele Jesu nigba to le ati gba to ro. Until then. O di gba yen. Your Christianity becomes worthless. Igbagbo re ko ja mo nkan kan. Go through the scripture. The same thing you are going to find. Wo Bible re daadaa o ri nkan kan na. Gospel according to Saint Mark. Irode Mark. Chapter 8. Ori kejo. I read from verse 34 to 38. Lati ese keni le logbon si ikejidi ni ogoji. And when he had called the people unto him with his disciples also. Think about that. There is a distinction made here. There are people and there are his disciples also. That's a class, two broadcast classification that you can classify the Christian world today. Ese keni le logbon Mark ori kejo. O si pe ijo eniyan sodo re pelu awon omo eyin re isori meji ninu aye ta ri loni niye opo eyan ati awon omo eyin Jesu. The world, the Christian world today can be classified into these two broad categories. Gbogbo awon tin je wo pe awon jo nigbagbo yen isori meji ni won wa loni. There are people. Awon ijo eniyan wa. There are so called Christians. Awon alafe ni je Christian wa. There are Christ disciples indeed. Ani awon oju lo wa omo eyin Jesu. Then he said unto them, O we fun won pe whosoever will come after me, let him deny himself and take up his cross and follow me. Bi enikan ba fe to mi leyin ki o se ara re ki o si gbe agbelebu re ki o si ma to mi leyin. For whosoever will save his life shall lose it, but whosoever shall lose his life for my sake and the gospel's, the same shall save it. Nitori enikan to ba fe gbe emi re la yo so nu, sugbon enikan to ba so emi re nitori mi ati nitori yin rere o na ni yo gba la. For what shall it profit a man if he shall gain the whole world and lose his own soul? Nitori pe re kini fun eniyan bi o jere gbogbo aye ti o si so emi re nu. What shall a man give in exchange for his soul? Tabi kini eniyan ba fi se pasiparo emi re. Whosoever therefore shall be ashamed of me and of my words in this adulterous and sinful generation, of him also shall the Son of Man be ashamed when he cometh in the glory of his Father with the holy angels. Nitori enikan to ba ti ju mi ati oro mi ni iran panchaga ti elese yi o na pelu na omo eyan yo ti ju re nigba ti o ba de inu ogun baba re pelu awon angeli mi mo. For you, fun iwo, well, now you have been a woman of the world. O ti je obirin aye. And all this spamming, and the recoiling, and the painting, and all the bangles, and all the, you know, necklaces, and the so-called wedding ring, you know, and all that. Now that you have given your life to Christ, you will see that Christianity does not accommodate all that worldliness. And then you might have to do away with all that. And now after you abandon all that, you abandon the work of fake, the word of counterfeit, and now you become natural the way God created you. Because of that, maybe your husband who is not yet converted, maybe your group, your class, you know, in the society, they are now going to frown at you. They are not going to, you know, welcome you. They are not going to speak well about you. They are going to castigate you. At that time, a cross is coming your way. Carry it with a smile. Iru wa to ti je obirin aye tele to bora to gbogbo e
o ti wa yi pada baye o bora mo o gba bele da se da oko re o le joko re ni o le ja won ore re ni won kegan re won sata re ngba to ba tin sele be yen agbelegbu nbo waju re ni yen that's a cross you have to carry agbelegbu nbo mi yen o gbona gbe some don't understand that oye oye awon kan be I remember a professor you know sometime professor woman sometime mo ran to obirin kan to je professor ojogbon ni o coming to our church to wa si jo wa and you know the gospel transform our life gbe irede o yi aye re pada it wasn't long ko pe pupo that you know the people the colleague professor men now they say you are no longer like a beautiful lady you used to be you are now like a man jojo mo pe awon professor bi ti etan joko ni pe arabi ki lo se ona o ja re wo obirin bo se ri tele o ti dokunrin sin ah the woman endured it for some time obirin ye farada fun gba die after a while effect look this shame is too much this ridicule is too much she have to go back ni gbo se o wo pe ah itiju ati egan yi ti poju o peyinda going to the world of counterfeits o wa lo si igbesi aye alumo I wonder how somebody will be carrying a hair a kind of hair that is not our own mi mo be nkan yo se gbe irun malu irun agota ko gbe sori I wonder how somebody will come and carry fake fingernails a re lomina aye de e kan na re ki se ile itele dada mo gan we are living in a world of counterfeits ninu aye ya lumo panda opo God is calling you to the world of natural olorun ni pe ko gba bo nse da o and now you know you want to please the world you can't you know what's the kind of shame if you take your stand all these things you know we just be for a while the people that are ridiculing you now they some of them will come to you and say please take us to your church o ri pe to ba le mu iduro re baye itiju yen egan yen fun gba die ni ngbo se awon ton fi o se yeye won teri ba fun jesus won mu mi lo ojo re 2 Timothy chapter 2 Timothy keji ori keji I read verses 11 and 12 ese ikokan lati keji la 2 Timothy chapter 2 Timothy keji ori keji I read verses 11 and 12 ese ikokan lati keji la it is a faithful saying for if we be dead with him we shall also live with him if we suffer we shall also reign with him if we deny him he also will deny us. Otito ni oro na nitori pe bi o baba ba ku awo si baye bi o baba jiya ta ba farada awo si ba joba bi a ba se ohun na yo se wa. So it is clear in the scripture. O han kede nu bibeli. He shall suffer and we have some suffering to suffer with him. Jesu jiya awa na ni pa iwa ta jeun ta jiya re to pelu Jesu. For being a Christian, for choosing to follow Christ, there are some suffering, ridicule, some shame, some you know things you have to that follow that goes along with it. Ni o gba to ti pinu pe o mo tele Jesu, awon ijiya kan wa, awon inira kan wa, itiju kan wa, egan kan wa to farada. So let us get prepared for that. E ya mura okan wa sile fun yen. Let's get prepared for him. Mura okan re sile fun yen. I thank God you know for one scripture in the Bible. Mo dupe lowo Olorun fun ese Bibeli kan. I'm just remembering this one now. Mo se ranti eleyi ni Philippians chapter 1. Philippi ori kini. I read in verse 29. Ese kokandini ogbon. Please underline this one in your Bible. Iwo na sami sinu Bibeli re ko fala ti die. That Christianity is not all of bread and butter. Pe igbagbo o ju madumadu nikan lo. Philippians chapter 1 verse 29. Philippi ori kini ese kokandilogbon. For unto you it is given in the behalf of Christ not only to believe on him but also to suffer for his sake. Nitori ni ti Christi eyin ni a fi ati yonda fun ki se lati gbagbo nikan sugbon lati jiya nitori re pelu. It's not just to believe on him. Ki se lati gba Jesu Oluwagbo nikan. The preachers, popular gospel preacher in the world are telling us just believe, just believe. It's more than believing. There may be some suffering that we go along with it. Opolopo oniwaasu ninu agbaye gbajugbaja won sa gbagbo, sa gbagbo. O ju pe ko gbagbo lo. Iya nbe to farada to ba ti domo Olorun. And this thing is not limited to young converts, is for all categories of Christians. Won te an so ko wa fun awon sese gba Jesu nikan gbogbo isori Christian lo wa fun. It's for throughout life. It's not just when you are new in the Lord. Even until you see Christ face to face, there may be one suffering, one ridicule, one opposition, one rejection, one denial, one thing or the other that will come your way from time to time. You carry your cross with a smile. Ise gba to se gba Jesu Kristi nikan ni gbogbo ojo aye wa ta fi ri Jesu na ni awon fifi eto du ni fifi eto wa duwa kan yo wa inira kan yo wa inu bi ni yo wa pe kan we kan satan re kan so nti o da si o yo
wà ó mú dùn ẹ̀ náà ni ọjọ́ kan nígbà kan. The cross means the followings. Àgbélébó ó túmọ̀ sí nǹkan tá a fẹ́ máa sọ wọ̀nyí. Number one. Àkọ́kọ́. Self denial. Ìṣẹ́ra ẹni. He has said if any man will follow let him deny himself. You must deny yourself. Jésù ti sọ bẹnikẹ́ni ó bá tàn lẹ́yìn ó ní kókó ṣe ara rẹ̀ náà o gbọ́dọ̀ ṣe ara rẹ̀. Sometimes this kind of suffering may even come in the church. Ǹjẹ́ ojú ọmọ ìpè rìjì àti àǹsọ ó lè wánú ìjọ. That as a leader in the church maybe they oversee like myself now I may rebuke you and correct you, you know, publicly which you know, may not be so convenient and all that but that is discipleship for you and that is a cross you have to carry it but if you have to look at your status in the society and say how can the overseer talk to me like that in the presence of people and all that then you are abdicating the cross and that will lead to forfeiture of the crown. Ìjọjọ́ mọ̀ pé bí a gẹ́gẹ́ bí alábòtò orí jóni wọn báyìí ojúṣe tọ́lọ́run fi fún ọ ni pé láti tọ́ wa sọ́nà wọ́n lè bẹ́ẹ̀ nìkan wí ní gbangba bá a ṣe wà ní àwùjọ bí eléyìí ó jẹ́ ara pé kò fẹ́ o fẹ́ di ọmọ ẹ̀yìn àti pé àgbélébù fún ọ o wá wò ní tiẹ̀ pé pẹ̀lú ipò tí mo jẹ́ ní àwùjọ mo ṣe gbajúgbajà tó náà sì ń bá mi rí eléyìí tó o bá kọ ìbáwí yẹn o ti kọ àgbélébù sílẹ̀ o pàdánù adé yẹn tó o bá kíyè sára. Discipleship is not just when you have just given your life to Christ and you are attending discipleship class. No, discipleship is throughout. I am a disciple for instance. I'm under a leader. And there are times I may have to be corrected, and the correction may be sharp. Whichever way the Lord leads the leader, at such a time, I'm to carry my cross. Even when you are not wrong, you don't even have to do wrong before you are rebuked at my own level. Ǹjẹ́ jọ́ mọ̀ pé gẹ́gẹ́ bí tọ́pásán nípa jíjọ́ ọmọ ẹ̀yìn kò wà fáwọn tó ṣe ìgbà Jésù nìkan bí mo ṣe wà yìí náà mo jọ́ ọmọ ẹ̀yìn Kristi bó ṣe ń kẹ́kọ̀ọ́ ń sọ mo ní adarí olùṣọ́ àgùntàn wọn náà wọ́n ní adarí wọ́n tẹ̀lé bá wọn wí ń gbà mí náà kò dìgbò bá tó ṣe tó ṣe tí ò da kan tó bọ́ ọ wí ohun tá à ń pè ní ìbáwí nìyẹn. And when you are corrected, the correction may not be convenient to the flesh. And if you want to, you know, want the flesh, if the flesh begins to react and you feel that yes, once they can talk to me like that, I don't think I can continue to be a leader in this church. Maybe I might even look for another place. Sorry about it. Your gospel is perverted. Ǹjẹ́ ojú ọmọ nígbà mìíràn irú ìbáwí bẹ́ẹ̀ ó lè le kó góni bí ẹni góni ń kẹ́ṣẹ́ nígbà mìíràn bó o bá bẹ̀ẹ̀ sí tàpá tó ń tako irú ìbáwí bẹ́ẹ̀ mo ń sọ fún tó wá ronú ara rẹ̀ pé mi ní adarí àbólúṣọ́ àgùntàn níjọ́ dípàlà ẹ̀ mọ́ ń lọ bòmíràn ìgbàgbọ́ tó olóògbà yẹn ó díbàjẹ́. You know, sometimes there is this saying in the world, the way to the top is to the top is rough. A máa ń sọ báyìí pé láti dúró orí òkè yẹn ọ̀nà náà ń le. And if there is anywhere that is a truism, I think it's a truism in the church. Bó bá níbì kan tí gbólóhùn yẹn ti jẹ́ òtítọ́ inú ìjọ ni. And the way to the top is wrong. Bó o bá fẹ́ gòkè ojú ọ̀nà yẹn le. Sometimes it may not even be you desire it, but maybe God has a plan for you. It's not going to be the way of bread and butter, easy and convenience. Sometimes it may come in a way that you are asking why all this. Kì í ṣe pé o lè má ṣàfẹ́rí pé o fẹ́ di ẹni gíga nínú ìjọ ìyẹn kọ́ là ń sọ ọlọ́run lè ní nínú ètò fún ìgbésí ayé rẹ ní ọjọ́ ọ̀la ohun tá à ń sọ lélẹ́yìí nígbà mìíràn tó bá gba irú ìbáwí bẹ́ẹ̀ o lè mọ rọrùn ọ̀nà tó lọ síbẹ̀ kò rọrùn ọ̀nà àgbélébù ni. But you deny yourself. O mọ̀ tẹ́rí ara rẹ ba o ṣẹra rẹ. You see nothingness of yourself. O di ara pé mi ìjámọ̀ nǹkan kan. One of our brothers here was telling me, I mean this one is in the world and it's a challenge to Christianity. Ìkan náà àwọn arákùnrin wa ń bíbáyìí wọ́n ń bá mi sọ ó ń bá mi sọ ọ̀rọ̀ kan inú ayé nìyẹn ti ṣe tó ti ṣẹlẹ̀ ó jẹ́ ìpèníjà fún ìgbàgbọ́ àtàgbà. His boss who was an associate professor highly placed and you know reputable person in the nation and then somebody some low ranking people in the place of work in the department they just spoke ill-advisedly and wrong things you know against her and all that and this brother who is a PhD student under this woman you know went to console and said ma sorry about it and all that the woman looked at her and said well I'm not important it is somebody who is important that gets offended since I'm not important let them see anything they want you know and all that when this our PhD brother was you know telling me that I got challenged that this is a kind of a thing that will come to some people in the church and their ego will not make them to be able to accommodate it. Ìkan nínú àwọn ará wa adarí wa ń bí báyìí nígbà tó ń jẹ́ akẹ́kọ̀ọ́ tó ń ṣe fún ìgboyè dókítà ńgbà náà nínú ẹ̀kọ́ ẹni tó jẹ́ ọ̀gá wọn ó tó ga púpọ̀ ńgbà náà a rí lára àwọn tó wà lábẹ́ wọn tó ń sọ̀rọ̀ àlùfàṣà sí obìnrin èyí bó ṣe kó jẹ́ ẹni gíga tó jẹ́ ọ̀gá wọn ǹjẹ́ jẹ́ wọn pé kò tiẹ̀ ṣe nǹkan kan rárá arákùnrin wa yìí ó wá lọ bá wọn pé ẹ dákun ẹ má bínú sí ọ̀rọ̀ ìsọkúsọ àwọn òun ń sọ o obìnrin wá dáhùn báyìí pé
ẹni bá já mọ nkankan tó jọ ara ẹ lójú òun náà lè sọrọ sí tí ò mọ bínú tí ò mọ kagẹ bí ẹsùn mi ò já mọ nkankan ohun tóbìnrin yẹn sọ nìyẹn torí náà mi bínú. If you see nothingness of yourself, nothing will offend you. Bó o bá rí ara ìgbé ò já mọ nkankan kò sí ntẹ́nì kankan ṣe tàbí tó sọ sí ọ tí ò túnú kan lára rẹ. It is when the flesh is pushing you to make you feel important, that's when you get offended when people speak against you. Ìgbà tí ẹran bá ń tì ọ́ láti gbéraga tó rò pé ó jẹ́ nǹkan kan ìgbà náà ló mọ bínú nígbà táwọn yẹn bá ṣe nǹkan kan sí ọ. And the flesh has demoted many a Christian leader. Ìjọ jẹ́ mi pé ọ̀pọ̀lọpọ̀ adarí kìrìsìtẹ́nì ẹran ara ti gbé wọn ṣubú ó ti fà wọ́n lulẹ̀. And so I'm praying for you. Mo wá ń gbàdúrà fún ẹnì kọ̀ọ̀kan wa. That God will give you grace to carry your cross with a smile. Olúwa yóò fún ẹnì kọ̀ọ̀kan ní odò ọ̀fẹ́ láti ru àgbélébu wa pẹ̀lú ẹ̀rín. I go on. I said the cross means number one, self-denial. Àkọ́kọ́ àgbélébu túmọ̀ sí ìṣẹ́ra ẹni. Number two. Ìkejì. The cross means identification with Christ's suffering. Àgbélébu túmọ̀ sí fífaramọ́ ìyá Kristi. Number three. Ìkẹta. The cross means àgbélébu túmọ̀ sí submission to the demands of Christ no matter the cost. Títẹríba fún ohun tí Jésù ń béèrè lọ́wọ́ rẹ láìka iye tí ò ná. That's the cross. Àgbélébu nìyẹn o. You know sometimes as we are doing the work of God. Nígbà mìíràn bá ṣe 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 Ọlọ́run. This work is very challenging. Iṣẹ́ tá à ń ṣe ìpèníjà púpọ̀ ń bẹ ń bẹ̀. Take for instance now. Fún àpẹẹrẹ bá ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́. Let me even use the case of myself for an example. Ẹ jẹ́ ń sọ àpẹẹrẹ tara mi fún yín. To be a pastor of a big region as we call it, you know, like Ife region here. Láti jẹ́ olùṣọ́ àgùntàn ríjọ́nì tó tóbi bíi tiwa nífẹ̀ ń bí. And then I don't know, maybe God may lead it, put it in the heart of the general superintendent and they may say okay, you are transferred to another place and maybe the place may not be like maybe a new place, you know, and all that. Sometimes if you don't deny yourself and carry your cross, and the work may look like begin again, but if that is the way of the Lord, you carry your cross with a smile. Nígbà mìíràn ẹ̀mí Ọlọ́run lè darí olùṣọ́gùtàn àgbà láti ìlú Èkó láti sọ pé èyí tẹ́ ṣe bí náà ti tó ẹ lọ sí ibòmíràn jọ́nì mìíràn kó wá jẹ́bi tí wọ́n ń lọ yẹn ó kéré púpọ̀ iṣẹ́ yẹn bí pàṣẹ fẹ́ bẹ̀rẹ̀ náà ni fún irú adarí yóò tó máa wu Ọlọ́run yóò rí ara ẹ̀ sílẹ̀ yóò ṣe ara rẹ̀ yóò gbà fọlọ́run bẹ́ẹ̀. But for those who feel that carrying the cross is when they were young in the faith, when they were just ordinary worker, you know, at this level now, I cannot some of them because of that they have you know left the church and it's like it's another thing now. For future, I mean abdication of the cross will lead to for future of the crown. Ìjọ jẹ́ mọ̀ pé a ti rí àwọn ẹlòmíràn wọ́n rò wípé gbígbé àgbélébu wà fún àwọn ọ̀dọ́ nìkan tàbí òṣìṣẹ́ nìkan rárá o wà fún adarí náà pẹ̀lú ohun tá à ń sọ náà ni pé torí pé a ṣiṣẹ́ nìkan nípò padà láti rí jọ́ni ńlá tàbí ìpínlẹ̀ ńlá lọ sí ibòmíràn tó dàbí kéré lójú tiwọn ẹlòmíràn ti fi ìjọsílẹ̀ pé láti lọ máa ṣe tara wọn ṣe tiwọn ń gbòmíràn ohun tá à ń sọ leléyìí bó o bá ti kọ àgbélébu sílẹ̀ adé ọjọ́ iwájú yẹn o ti pàdánù ẹ̀. And I've met some of the leaders who have left like that and saying the greatest mistake they made was living deeper life. They felt it would be easy for them to do everything. They didn't know it was because they are operating under the umbrella of the general superintendent that they were able to raise a big church. They feel it will be like that. They came out of the umbrella and now they got it, you know, to the wall. They met the brick wall. Jẹjẹ mọ wọn ti ṣe alábàápàdé díẹ lára wọn tán jọ sọrọ tí wọn sọ pé àṣẹ ńlá tí mo ṣe nú ayé mi ni pé mo fi ìjọ deeper life sílẹ irú àwọn bẹẹ rò pé táwọn bá bọ síta lọhùnún yẹn wọn lè ṣiṣẹ ọlọrun yóò mọ kẹsẹ járí lọ wọn gbàgbé wípé torí pé wọn lábẹ ìṣàkóso ẹni àmì òróró ọlọrun lọlọrun ṣe ràn wọn lọwọ tán lè gbé ìjọ tó tóbi dìde ohun tí wọn bá pàdé lọhùnún ó yàtọ sí ní tí wọn ń retí. And let's bring it down to our level here. Ẹja wá sọ́dọ̀ tiwa tá a wà ń bí sìn. You may have been a pastor of a big place, maybe as a group coordinator. Ó ti lè jẹ́ olùṣọ́àgùtàn ìdìpọ̀ ọjọ́ tó tóbi tẹ́lẹ̀. And then maybe you know we are doing restructure and the Lord leads it in my heart and I say leave that big group of district, go and be a district coordinator, you know, in this place. If you can't deny yourself and your life self to take the upper hand in your life, you may because of that get offended and because of that you may even leave the church and you are going to discover it is not going to be easy with that decision. Ìjọ jẹ́ mọ̀ pé ní irú ìjọ ríjọ́nì táwọn wà bí eléyìí a máa ń ṣe àtúntò lóòrèkóòrè bí ẹ̀mí ọlọ́run ṣe ń darí aládarí wa bí ọlọ́run bá darí adarí pé lágbájá tó jẹ́ adarí ìdìpọ̀ ìjọ lọ di adarí ẹkùn báyìí bó o bá ṣọ́ra tó ṣe ara rẹ o lè bínú o lè sọ pé ó fi ìjọsílẹ̀ bó o bá fi ìjọsílẹ̀ tó o bínú lọ báyẹn o ó ṣera rẹ. At times it may not even be you, it may be people, you know, your admirers that will come, your praise singer that will come and say, ah, what offense did you commit? Did you cross the way of the region overseer?
you know, this and that, and because of that they whip up sentiment from you, and if care is not taken, you have forgotten that carrying the cross is throughout life, and then you throw away the cross, and then you say, I don't want to be a worker again. That's not going to make you, you know, to receive the smile of Christ. There is no level of Christianity you get to that you outgrow the carrying of the cross. Kò sí ipele ìgbàgbọ́ tá a dé nípa ti ẹ̀mí tá a rò pé a dàgbà ju gbígbé àgbélébu wa lọ. We have to keep on carrying our cross. Ojoojúmọ́ la máa gbàgbé lébu ọ̀hún. Look at Hebrews chapter 5. Hebrews orí karùn-ún. This is talking about the Lord Jesus Christ himself. Ilé sọ nípa Olúwa wa Jésù fún ara rẹ̀. Hebrews chapter 5. Hebrews orí karùn-ún. I read in verse 8. Ẹsẹ̀ ìkẹjọ. Though he were a son, if you look at that son, it's with capital S. Talking about Jesus, not just ordinary son, not a natural son. Though he were a son, yet learn he obedience by the things which he suffered. Bí ó tilẹ̀ jẹ́ ọmọ ni, wo ọmọ yẹn ọ̀nla ni, ó ń tọ́ka sí Jésù Kristì. Bí ó tilẹ̀ jẹ́ ọmọ ni, síbẹ̀ ó kọ́ ìgbọràn nípa ohun tí ó jìyà. Jesus himself suffered. Jésù fún ara rẹ̀ jìyà. And you should get ready to do it. Ìwọ náà múra láti jìyà fún Jésù. I was telling them in the DSCF camp yesterday. Mo sọ fún wọn ní àgọ́ àwọn DSCF lánàá. I said someone who drives is called a driver. Ẹni bá ń wakọ̀, awakọ̀ la ń pè é. Someone who farms is called a farmer. Ẹni bá ń fúrúgbìn, àgbẹ̀ la ń pè é. Someone who studies is called a student. Akẹ́kọ̀ọ́ l'akẹ́kọ̀ọ́ ń jẹ́. And someone who is like Christ is the one that is called a Christian. Ẹni bá fi ìwàjọ Jésù náà la ń pè ní Kristẹni. If Jesus suffer and you don't want to suffer, then your Christianity is fake, is counterfeit. Bí Jésù bá jìyà tí o fẹ́ jìyà, ìgbàgbọ́ rẹ gbàǹda ni alúmọ́ni. What is even the suffering we are talking about? Ìwà gan la ń pè, ìyàwó gan la rí tá à ń jẹun gan sí. This thing I'm even preaching about, this cross we are called to come and carry, is just a very light cross. Àgbélébù táwọn ní ká máa gbé yìí, ó jẹ́ ìpọ́njú wa tó fẹ́rẹ̀. Can we compare this to the one that people like you know, the faith fathers, people like Polycarp, that for the sake of preaching the gospel they tie him to the rope and they pour petrol on him and burn him openly? Can you compare it to that kind of cross they carry? Can you compare it to the cross carried by Peter that was, you know, crucify upside down? Can you compare it to the cross that James, John, and all the rest, John the beloved, that was put in a boiling oil in the highland of Patmos? What is even the cross of this little cross, you know, that we are talking about? Baba won ta wa nfo farada leni o kere ori binti wo Polycarp fun ape larun baba igbagbo won so mo igi won da petrol le lori won si suna ni gbangba iyan nikan ko Peteru won kan ma gbele bu won dori ti ekodo iyan nikan ko Johanu Olufe won solun si erekusu Patmos won si gbe sinu egbo epo gbigbona wo iya to lohun farada gan leni binti lori ta ba fi we ta won yen. They pass through all this not because they were criminals. Ki se pe won Not because they offended anybody. For declaring to be followers of Christ. That was why they passed through all that. If you have read Fox's books of Matthias, you will see many of these Matthias, what they passed through. I remember Sabonarola of Italy. They tie rope, you know, on his neck. Won soku mo Olorun. And they started dragging him all over the street of Italy. Won be si go kakiri. The street of Rome. Won wo kakiri igboro Rome. They drag him on the floor and you know, the body, the stones crushing his body until life completely helped out of him. Won wo kakiri lori okuta lori tara lori gbogbo nkan won yen ti to fi gbe mi mi. Not because of any crime. Kì í ṣe pé ó dáràn. For giving his life to Jesus. Ṣùgbọ́n sọ pé ọba yẹ fún Jésù ni. What is ridicule? What is these other things that we are talking about now? Kí wá ni ẹ̀gàn tá a ti ẹ̀ ń sọ, ìsìnjú wo là ń sọ náà, ìfiniṣẹ́ ẹ̀fẹ̀ wo là ń sọ gan bí? That's why Apostle Paul called it a light affliction. Ìdí nìyẹn Paul àpọ́sọ pé ìpọ́njú wa tó fẹ́rẹ́. 2 Corinthians chapter 4. Kọ̀ríntì kejì orí kẹrin. I read in verse 2 Corinthians chapter 4. Reading there in verse 17. Kọ̀ríntì kejì orí kẹrẹsẹ̀ kẹtàdínlógún. He says for our light affliction is very light compare with what other people have passed through, compare with what saints of old have passed through, compare with what martyrs of old, what they passed through,
for our light affliction, which is but for a moment, worketh for us a far more exceeding and eternal weight of glory. Why we look not at the things which are seen, but are the things which are not seen. For the things which are seen are temporal, but the things which are not seen are eternal. Praise the Lord. Hallelujah. Nitori konji wa ti o fere ta ba fi wete awon ajeri ko Kristi ma fi awon ta ti so siwaju won yen o je konji wa to fere fun ti se fun iseju kan o nsise ogo e ni pekun ti o po ri koja fun wa niwon bi a ko ti won ti a ri bi ko se won ti a ko ri nitori won ti a ri ni ti gba si se ye sugbon won ti a ko ri ni ti aye raye ke hallelujah. It's a light affliction. Ponju ye fere okere. You can't even compare it with what our brethren in Kano, our brethren in Katsina, our brethren in Bauchi, what they are passing through. They didn't commit any offense, but for being a Christian, some of them, they will slaughter them like animal. So what is rebuke? What is denial? What is suffering that you are talking about? Go and face the Christians in the north and see what we talk suffering for the sake of Christ. Bo ba wo nto Olorun dan la koja ba yen pe abo wi afeto re duo e je ka wo awon awon nigbagbo ni oke oya ni Kano ni Katsina ni Bauchi iyurija ti won je nbe won pa elomi won dun be elomi na be ni dunbu adiye gbogbo iya won yi lawon iwon enje ta ba wo ti wa okere pupo. Let's consider what the cross means all over again. Eya tun test wa afa tun gbe yawo ba kini tun agbelebo. Number 1, it means self denial. Akoko isera eni. Number 2, identification with Christ suffering. Ikeji fi fara mo ijiya Christi. Number 3, submission to the demands of Christ no matter the cost. Ti teri ba fun ti Christi nbere lowo re like an ti o na. Number 4, separation from the enemies of Christ with the attendant ridicule and persecution. The Lord Jesus was unequivocal in refuting the error of Peter when he felt Peter God Jesus will not suffer. He employed the toughest of all languages to rebuke his disciple who carelessly advocated a cross-free life. Oh Lord, oro to le ponran kuro lodo mi satani o di pe to pe peteru o nwa asu ireti oni agbelebo nu ni. Quite unlike some self appointed ministers today, Jesus laid the man of cross bearing equally on both the ordinary and the intimate disciples. Yato si awon gbajugbaja to ni wa asu loni ti won ki so nipa agbelebo Jesus so fun ayi pe gbigbe agbelebo wa o wa fun ohun to se gba Jesus abi ijo eniyan o si wa fun awon omo leyin. So he said unto them, whosoever will come after me, let him deny himself. Let him take up his cross and then follow me. Christ was give the lie to professors of the brand of Christianity that avoids or reject the cross. Oro Christi o fagile ijewa won won yen to la won je onigbagbo to ko agbelebo pelu won ko agbelebo. Let's ask some questions. Eje ka bere awon ibere die. Will Christ have approved of Christianity without endurance? Je Christi le fowo si igbagbo ti o ni ifarada bi. Will he have approved of Christianity without self denial? Je Christi yo fowo si igbesi aye igbagbo ti ise ra re. Will he have approved of Christianity without death to the self life? Say Jesus le fowo si igbagbo ti o ku si eran ara re. Christianity that diligently studies to avoid all persecution. Igbagbo to fi ona re ro lati sa fun inu ni bi ni say Jesus o fowo si. That is a monumental error. O ri pe isina gba niyan. True disciples of Christ know the utter impossibility of following Christ without some inconvenience to the flesh. Gbogbo ju lowo Christianity lo mo pe ko se se lati tele Christi lai farada awon. They understand that only a false profession of Christ repudiates all restraints, advocates absolute freedom, and refuses submission of the fleshly desires to the demands of the spirit and crave to the glorious to the glories of heaven without separation from the world. Omo wi pe gbogbo awon ton jewo igbagbo laisi pe ka sera wa ka ko ra wa ni janu awon ton fe ominira awon ton fe gba ogun olorun laisi pe won se ara won wi pe awon won yi eke ni won. Such crossless Christianity carries carnality. Iru igbagbo ti o si agbelegbo nbe o ri wa ara nbe. It carries compromise. Iru awon be mo ngbojege. It carries fleshly ambition. Iru awon be won ni ilepa ti ara. It carries worldly lust. O ri ife ku fe aye nu aye won. It carries backsliding. Iru awon be amon peyinda. And a thousand of other evils in our belly. Ati opolopo ibi tun be nu ku won. It is sterile.
irú ebe ìyẹn kò lẹ́rẹ̀ kò lẹ́kọ́ is impotent kò lágbára kankan and even poisonous ó sì jẹ́ ilé tó jẹ́ májèlé it will save no one kò lè gbẹ́lẹ́ṣẹ̀ kankan là it will damn all who follow his deceitful course gbogbo àwọn tó bá tẹ̀lé ìdànà ìkẹyẹ ọ̀run àpáàdì ni wọ́n lọ little wonder Christ was vehement against it when it reared its ugly head in a beloved apostle Peter alábàjọ tí jésù fi kanjú ko ó fajú ro sí ohun tóun nígbà tó pé pẹ́tẹ́rù olùfẹ́ yẹn ó sọ fún jésù kó má lọ jìyà lórí àgbélébó that leads me to the last point mo lọ sí kókó kẹta gracious followers of Christ they crucified àwọn òǹtẹ̀lé kristi olóore ọ̀fẹ́ tí a kàn má gbélébó I pray the grace to follow Christ through thick and thin God will grant unto you and I in Jesus name mo gbàdúrà pé orí ọ̀fẹ́ tó fi tẹ̀lé jésù nígbà tó lẹ nígbà tó rọ̀ ọlọ́run ó fún gbogbo wa lórúkọ jésù Luke gospel chapter 9 ìrere Luke orí kẹsàn-án I read in verse 23 ẹsẹ̀ ìkẹta ó lé lógún Luke 9:23 Luke orí kẹsàn-án ẹsẹ̀ ìkẹta lé lógún please open your bible let's read it together ẹjẹ́ àṣíbélì wa kájọ kà á and he said to them all if any man will come after me let him deny himself and take up his cross daily and follow me the emphasis there is daily ó sì wí fún gbogbo wọn pé bí ẹnìkan bá fẹ́ láti máa tọ̀ mí lẹ́yìn kí ó ṣe ara rẹ̀ kí ó sì gbé àgbélébù rẹ̀ ní ijọ́ gbogbo kí ó sì máa tọ̀ mí lẹ́yìn ọ̀rọ̀ àtẹnumọ́ ni pé gbé àgbélébù rẹ̀ lójoojúmọ́ daily lójoojúmọ́ not once in a year kì í ṣe pé ẹ̀kan lọ́dún not once in a month kì í ṣe ẹ̀kan lóṣù not once in a while kì í ṣe ẹ̀kan nígbà owó ọ not when it is convenient nígbà tó rọrùn carry it daily lójoojúmọ́ ni o mọ gbàgbélébù rẹ Hebrews chapter 12 Hebrews orí kejìlá I read verses 1 and 2 ẹsẹ̀ ìkíní àti ìkejì Hebrews chapter 12 Hebrews orí kejìlá I read verses 1 and 2 ẹsẹ̀ ìkíní àti ẹsẹ̀ ìkejì wherefore since we also are compassed about with so great a cloud of witnesses let us lay aside every weight and the sin which does so easily beset us and let us run with patience the race that is set before us. nítorí náà bí a ti fi àwọ̀ sọ́mọ̀ tí ó kún tó báyìí fún àwọn ẹlẹ́rìí yìí wa kan ẹ jẹ́ kí a pa ohun ìdíwọ́ gbogbo tì sí apá kan àti ẹ̀ṣẹ̀ tí ó rọrùn láti dìmọ́ wa kí a sì máa fi sùúrù sùúrù èje tí a gbé ka iwájú wa. mark this verse 2 in your bible. sàmì sí ẹsẹ̀ kejì inú bíélì rẹ. looking unto Jesus the author and finisher of our faith who for the joy that was set before him endured the cross despising the shame and he sat down at the right hand of the throne of God. kí a máa wo jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa ẹni nítorí ayọ̀ tá a gbé ka iwájú rẹ̀ tí ó farada àgbélébó láìka ìtìjú sí tí ó sì jókòó ní ọwọ́ ọ̀tún ètò ọlọ́run. you can see Jesus himself endure the cross. ó rí jésù fún ara rẹ̀ ó farada àgbélébó. he despised the shame. kò ka ìtìjú yẹn sí. he counted it of no value compared to the glory that is set ahead of him. kò ka ìtìjú yẹn sí nkankan tó mọ̀ gbọ́ ṣiṣẹ́ àfarawé sí ògo tó wà lókè. the same thing whatever you pass through your light affliction which we call the cross count it as nothing compared to the glory that is going to be revealed of you in heaven above. lọ́nà kan náà ohunkóhun tó bá ń farada lọ́wọ́lọ́wọ́ báyìí ni gẹ́gẹ́ bí ìpọ́njú rẹ tí ó fẹ́rẹ̀ tó bá fi wí ògo ayérayé tó ń dúró dì ọ́ ní ọ̀run rere. you must say no to the world. ẹ yá sọ pé rárá fún ayé. and all the ungodly practices. àti àwọn ìwà aláìwà bí ọlọ́run. take your stand. ẹ já gbé mú dúró wa. although when you take your stand it's not going to be a popular stand people may say evil against you people may castigate you as if you remain faithful and loyal to Christ. òtítọ́ ni kò rọrùn nígbà tó bá mú ìdúró rẹ wọ́n á sọ pé o gbajúgbajà wọ́n sọ èyí wọ́n sọ tàn sí ọ dúró gẹ́gẹ́ bí olótìtọ́ sí Kristi. Matthew chapter 11 Matthew orí kọkànlá I read in verse 29 ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n. take my yoke upon you and learn of me here is Jesus Christ speaking take my yoke upon you and learn of me for I am meek and lowly in heart and ye shall find rest for your souls. ẹ gba àjàgà mi sí ọ̀run yín jésù ló ń sọ̀rọ̀ ń bí o kí ẹ sì máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi nítorí onínútútù àti onírẹ̀lẹ̀ ọkàn ni èmi ẹ̀yin yóò sì rí ìsinmi fún ọkàn yín. for my yoke is easy and my burden is light. nítorí àjàgà mi rọrùn
ẹrù mi sì fún yẹ. When he say take my yoke upon you, what's a yoke? Kí láà ń pè ní àjàgà tá a ní ká gbé sí ọrùn wa? Yes, the yoke is something that limits your movement. Bó o bá wo àjàgà tá a ń gbé kọ̀ọ̀kan lọ́rùn, kò ní jẹ́ kó o lè lọ bí o bá wù ọ́. It restrains you. Yóò dá ọ lẹ́kun. You know, people who rear animals. Àwọn tó ń darán. Maybe they are rearing goats. Fún àpẹẹrẹ, ewúrẹ́ gan ni. They don't want that goat to go to the house of Mr. A and consume the consumables there, and go to the house of Mr. B and consumable. Then they put something on his neck, you know, like a yoke that will curtail the movement of that animal. Irú ẹni tó ní ewúrẹ́ bẹ́ẹ̀ tí ó sì lè kó lọ máa jẹ nǹkan nílé onílé, máa jẹ nǹkan nílé olúwe, kó sì máa sọ ọ̀rọ̀ kan máa sọ̀sọ́ kó sọ sí òun, wọ́n gbé nǹkan kan kọ ewúrẹ́ yẹn lọ́rùn, kò ní jẹ́ kó lè lọ́bi tó wù ú. That's the same thing Jesus said. When you are a Christian, you are a yoke. There is a yoke of ease that you are to put on. Ohun tí Jésù sọ fún wa náà nìyẹn gẹ́gẹ́ bí onígbàgbọ́ àjàgà tó rọrùn. Agbẹ́kọ̀ọ̀rùn wa. There are places you cannot go. Àwọn ibìkan wà ní ẹ̀gbọ́ ò gbọ́dọ̀ lọ́bẹ̀. Extended relation, they are doing one celebration, they are doing one thing, you know, fun fair. You cannot participate in that kind of a thing. Kìí ṣe gbogbo ayẹyẹ táwọn aráalé bá ń ṣe lọ́hùn yẹn lo lè bá wọn lọ́wọ́ sí. It's not everything they do in public places that you can participate in. Kìí ṣe gbogbo ohun tó ń lọ láwùjọ ní gbangba lọ́hùn yẹn lo lè lọ́wọ́ sí. It's not all the celebration in town, lọ́jọ́ festival, this Gúgún festival and all that. You cannot be there as a child of God because there is a yoke of Christ on you that restrains you and contain your movement. Gbogbo kìí ṣe gbogbo ayẹyẹ tó ń lọ ní ìgboro bí ayẹyẹ ọlọ́jọ́ ọdún Igúngún o gbọ́dọ̀ lọ síbẹ̀. Àjàgà kan bẹ lọ́rùn rẹ, òun ló máa dá ọ lẹ́kùn pé mọ́ lọ bẹ̀. And it is when we put heaven in focus that we can live the crucified life. Kìkì ìgbà tá a bá ní àfojúsùn ọ̀run rere la lè gbé ìgbésẹ̀ yẹn ní ta kàn má gbé lè bọ́. But if your own Christianity is limited to this world, just eat and dine, succeed, get promoted in the office, get car, buy, live in good houses and enjoy life. If that is all that your Christianity entails, then you will not be able to wear the yoke of Christ. You will not be able to carry your cross. Tí ìgbàgbọ́ tiẹ̀ tó wá jẹ́ jẹjẹ mọ́mọ́ ra mọ́tò mo kọ́lé mo gbéyàwó mo bímọ nǹkan ayé yìí nìkan ṣáná ni o ní lè gbé àgbélébùú o ní lè gbé àjàgà Kristi sí ọrùn rẹ. We need to put our focus in heaven. Ẹ jẹ́ àfojúsùn ọ̀run rere. We are pilgrims and sojourners here in this world. A jẹ́ arìnrìn-àjò àti àlejò nínú ayé yìí. How long are we going to live here that is going to be compared to eternity? Ọdún mélòó gan la fẹ́ lò nínú ayé yìí tá a fi wé ayérayé? At most live 120 years. When you end close to your eyes in death and you get to the other side, it will just be like a single, you know, moment. Ó pọ̀ jù ogbe ọgọ́fà ọdún nínú ayé yìí. À ń sọ fún gbogbo ọba kúbà yẹn tó lajú sí ayérayé. Ó rí pé ọdún tó ń lò tó pé ní ogún ọgọ́fà yẹn yóò rí bíntín nínú lójú rẹ. Grace alone keeps a believer walking the narrow way to heaven. Orí ọ̀fẹ́ Jésù nìkan ló ń pọ onígbàgbọ́ mọ́ ní ojú ọ̀nà tóró tó lọ sí ọ̀run. Bearing the cross is the daily duty made easy by grace to genuine disciples. Gbígbé àgbélébu wa oje ojúṣe ojoojúmọ́ Ọlọ́run fi rọ̀ wá lọ́rùn nípa orí ọ̀fẹ́ tí Jésù fi fún wa. Their language is others may, I cannot. Gbólóhùn Kìrìsìtẹ́nì tòótọ́ ni pé àwọn mìíràn lè ṣe n ò gbọ́dọ̀. Others who have no cross to bear may be free to live, to act, to decide and to wish anything they like, but we, because of the cross we are carrying, we cannot. Àwọn mìíràn tí wọn ò ní àgbélébùú kan tí wọ́n ń gbé, wọ́n lè fẹ́ láti gbé bó ṣe wù wọ́n, láti ṣàfẹ́rin tó wù wọ́n, láti lọ bí ó bá wù wọ́n. Àwọn ọmọ Ọlọ́run ojúlówó à lè ṣe bẹ́ẹ̀. They have no restraint on their desires. Wọ́n ní ohunkóhun tó ń dá wọn lẹ́kùn lórí àfẹ́rí ọkàn wọn. Any crossless Christian, they have nothing that restrains them in their desires. Àwọn tó pera wọn ní Kìrìsìtẹ́nì tán ní àgbélébùú nu tiwọn, àfẹ́rí ọkàn wọn, ohunkóhun kì í dá wọn lẹ́kùn. No leash on their emotions. Bó o bá wo ìgbára pàpà wọn náà, wọn lè dá wọn ara wọn lẹ́kùn. They are free. Wọ́n lómìnira. They have no master. Wọn lọ́gàá kankan. They reign as kings. Wọ́n jọba bí ọba. Bearing no allegiance to the King of Kings. Wọ́n ní ìjólótọ́ sí ọba àwọn ọba. But followers of Christ the crucified, cannot live like that. Àwọn òǹtẹ̀lé Kristi tí a kàn máa gbélébó a lè gbé bí àwọn yẹn ṣe ń gbé. Because we are ruled by the suffering will of God. Nítorí pé ìfẹ́ Ọlọ́run òun nìkan gan ló ń darí ayé wa. The people of the world, the crossless Christian, they act and move only at the pleasure of their law self. Ǹjẹ́ o jẹ́wọ́ pé àwọn tó fẹnu tọ́ aláfẹnujẹ Kìrìsìtẹ́nì tí ò ní àgbélébó àwọn ará ayé wọ́n hùwà wọ́n rìnrìn wọn láìsí ohunkóhun náà tó yẹ pé ó ń dá wọn lẹ́kùn. Crucified saints
have had all aggressiveness, rashness, recklessness, pride, self-determination, and ego crushed out of their lives. Baba wo awa Christiani ta gbe agbelebu wa baye gbogbo iwa ipa ni igberaga ni gbogbo iwa pe ka fe ti ara wa lenu gbogbo ipata ni ati ge sonu ko nu aye wa. We are willing, even grateful, to be identified with Christ in suffering for the salvation of lost souls. A je ni to nife lati faramo Christ ninu iya jije lati gba awon elomiran la. We are to labor for souls in dangerous, even difficult fields. A gbodo se laala lati gba awon kan la ni papa o ijedo kan to le to si lewu. As you are talking about Kano, Katsina, Bauchi and all that, will you please remember that we have pastors who are from this southwest that are posted there to pastor there, even at this time that Boko Haram insurgents is raging, and yet it is because of cross-bearing life that we make them to submit to such posting at such a difficult time like our like now. Ti di pa lewa ti ti wo miran na to e pe ba se so won ye ti yoruba nbi won gbe lo si oke oya lati lo je olusogun tan be lo tori pe won gbe agberebu won lo se teriba won ro ipe be. If they are not carrying any cross, they will have said no, I cannot go there. Even if you are going to, I will go and look for another job if that is the only place available for me. But because we are carrying cross, we cannot say no to our master. The command is, go ye to all the world. And all the world includes Bauchi State, includes Kano State, includes Katsina State. Whether Boko Haram or no Boko Haram, the preaching of the gospel must continue. Praise the Lord if you have the same mind with me. Eje mo pe gbigbe agbelebu wa ohun lo mu ka yonda fun fe Christi lati lo si gbogbo aye lati wa si rere lo si gbogbo aye tan so ye ipinle Bauchi wa nbe Kano wa nbe Katsina wa nbe awon bi to lewu loke oya we Boko Haram wa nbe abi won si nbe na ni agbodo mu rere to won lo. E ki hallelujah. This is the essence of Christianity. Eleyi gan ni ise pataki Christiani, and not the wearing of an ornamental cross. Si kan ti pe ka kan gbe agbelebu ide korun, or the devotion to the, you know, dead rituals of empty, powerless religion. Tabi ke n lo fara re je fun esin ti o lagbara kankan to je ti Christiani tan kan gbagbe lewo onipako kiri. The bottom line of all that we have said in this message is that there is a cross for every genuine Christian to carry. Ohun to Olorun ba wa so nu wa si na ni pe agbelebu nbe fun gbogbo Christiani lati mo gbe lojojumo. Your own cross may be different from my own. Wo agbelebu tire le yato si temi. Your own may be lighter than my own. Agbelebu le fere ju temi lo. My own may be heavier than your own. Agbelebu temi le wuwo ju ti e lo. But one thing is certain, every Christian has a cross to carry. Ohun kan lo daju gbogbo Christiani lo lagbelebu to nge. For abdication of the cross will lead to forfeiture of the crown. Eni to ba ko agbelebu sile yo padanu ade loke. I pray God will give you the grace to carry your cross with a smile. Mo gbadun pe Oluwa yo fun gbogbo olori ofe lati fi erin ati oyaya ru agbelebu wa. Let's rise up on our feet and go to the Lord in prayer. Eje ka de lori ese wa lati lo gbadura. Following Christ and bearing the cross. Ditele Christi ati riru agbelebu na. Following Christ and bearing the cross. Ditele Christi ati riru agbelebu na. If you are going to follow Christ, mo ba tele Christi, there is a cross we have to bear. Agbelebu beta oru. You cannot follow Christ without a cross. O le tele Christ la egbe agbelebu re. There is a cross for you, there is a cross for me. Agbelebu wa fun, o wa femi na. There is a cross for every one of us. O wa fun gbogbo nigbagbo pata. I don't know how it looks like. Mi mo bo se ri loju re o. I mean your own cross. Agbelebu te bo se ri o mo. But one thing is certain, you have to carry. O kan daju gbe agbelebu na. I am to carry my own. Emi na gbe temi. We have to carry our cross daily. Gbogbo eja ma gbe agbelebu lojojumo. The cross I carried yesterday may not be the cross I'm going to carry today, but there is a cross for us to carry on daily basis. Agbelebu ti mo gbe lana le yato se ti n gbe loni, sugbon gbogbo apata lojojumo la gbodo mo agbelebu wa. Following Christ, titele Christi, and bearing the cross, asi gbigbe agbelebu wa na.